Good afternoon, ladies and gentlemen. Welcome to David Hamilton Voice, coming to live of City of London here with your man, Akogun Tunde Omololu, Akogun Odua. Please share, invite your friends, let them know we are live. Ẹ káàbọ̀ ní lóko omi tí wọ́n káàkiri àgbáyé ayé. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ètò yín ètò David Hamilton Voice èyí tí a fi ìdí ẹ̀ka sí United Kingdom ló ń pè ní London. Orúkọ mi ni Akogun Tunde Omololu tí wọ́n ń pè Akogun Odua. Please ẹ bá wa share ètò. Ẹ jẹ́ kó mọ̀ pé Akogun tó wà lórí ètò. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́nu àwọn bàbá wa nílẹ̀ Yorùbá àtọ̀nà ti gbogbo ilẹ̀ Yorùbá, former military governor Ondo State, Chief Olabode George. Ẹ̀yin láǹfààní láti gbọ́ lẹ́nu wọn bí gbogbo nǹkan ṣe ń lọ. So ẹ bá wa pín ètò káàkiri àgbáláyé, and then you will have the right to comment. If you have any question to ask, please just put it in writing. And you buy the wallet, put it in writing. I'll be live for me, Lenny. So I'll be Baba. Whenever I'll be. I'll be Baba wallet. So stand by. Baba ti wọlé. Baba ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ bàbá. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ kú òtútù ìlú yín yìí o. Bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n ní ọyẹ́ ló máa kìlọ̀ fún onítòbí. Ọyẹ́ ló máa kìlọ̀ fún onítòbí. Ọyẹ́. Ọ̀rọ̀ ńlá ló máa kìlọ̀ fún onítòbí o. Ẹ kú ọdún. Ọyẹ́ ló máa kìlọ̀ fún onítòbí. Òwe ńlá. Ẹ káàbọ̀ sínú London, mo rí bẹ́ẹ̀ ẹ rí pé òtútù yẹn mo rí pé mo bẹ̀ ṣe. Ó gẹjẹgbẹ. Ẹ káàbọ̀ bàbá, ẹ káàbọ̀ pé a tún pè yàgò. Ẹ káàbọ̀. Ẹ ṣeun. Ẹ fún wa bàbá. Àmín. Àwọn bàbá wa ti wà lórí ètò àtọ̀nà Oòduà tí gbogbo ilẹ̀ Yorùbá, àtọ̀nà Oòduà tí gbogbo ilẹ̀ Yorùbá, Chief Olabode George, former military governor of Ondo State, military general. Wọ́n ti wà ní káàlẹ̀ ńsìn. Ẹ jẹ́ kí ẹ má jẹ́ ká delay bàbá, ẹ jẹ́ ká lọ sí ètò straight away. Bàbá ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ṣeun. The last time tí a wá sọ́dọ̀ yín, ẹ sọ àwọn ọ̀rọ̀ tàbí yín last, ẹ sọ àwọn ọ̀rọ̀ rẹpẹtẹ tó tí ó kàyéfì tẹ́ pé àti ẹ̀mọ́ tẹ́lẹ̀ bí wọ́n ti torí tí Abacha ṣe rìtáyà yín. Ẹ sọ pé kí kò yẹ kí wọ́n àrẹ sí Chief MK Abiola. Ìbínú yẹn ló fi rìtáyà yín. Nítorí pé ẹ sọ ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí ọmọ Oòduà, bàtà regret ẹ pé kí ló dé pé ẹsẹ̀ ọ̀tọ̀ tí ẹ bẹ̀rù pé commander in chief ní ẹsẹ̀ ọ̀tọ̀ fún, but kò yínú mọ́ ọdún pé ẹsẹ̀ ọ̀tọ̀ pé kí ló dé kí ni ẹ̀ṣẹ̀ tí Abiola ṣẹ̀ tó lè tó pé kọ́ arrest arrest, but inú Abacha ọdún. Bàbá ṣé ẹni grudge against the Abacha tí kí lè fi nípa towards Abacha pé ṣe táyà yẹn? Kò sí grudge ṣé mo ilé ayé ilé asán ni, àfọwọ́bàfílẹ̀ ni. Tí nǹkan bá wà òun láti lè sòótọ́ ọ̀rọ̀, torí tó o bá sòótọ́ ọ̀rọ̀ ẹ̀tẹ́ ló máa gbẹ̀yìn ẹ̀. A lè máa tanra wa jẹ kí ọ̀rọ̀ lọ bó ṣe ń lọ yẹn níjọ́ náà lọ́hùn tá a ṣe pàdé yẹn. Ó tójọ́ mẹ́ta o. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ àwọn èmi àtọ̀rẹ́ mi tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi.
General Alabe ìyẹn náà ṣẹ̀ṣẹ̀ ṣaláìsí lẹ́nujọ́ mẹ́ta yìí. General Alabe ó ṣaláìsí. Ó ti ṣaláìsí lẹ́nujọ́ mẹ́ta yìí. Ọ̀rẹ́ yàtọ̀ tàbí General Alabe. General Alabe, àjòkó àwa wò pé kí làwọn ará bíi ń sọ, àwọn wo ló ń sọ̀rọ̀, wàá kàn máa gbọ́ pass. Wọn kàn á dáhùn pé kí ló dé, ẹ jẹ́ ká ṣe kinní kan, kò sí nǹkan tẹ́ gbọ́dọ̀ ṣe fún, kò sí kinní kan tó ń lè ṣe. Mo rántí gbà yẹn lọ́hùn ẹni tó ń ṣe DMI, Director of Military Intel, only you see them now, they won't talk. Elders, senior officers, they won't talk. Èmi àti ẹ̀ wá ń fohùnkóhùn lẹ́gbẹ̀ẹ́ mi ní kí ló ń lọ di kinní báyìí, báyìí kọ́ ló yẹ kí kinní ṣe lọ. N bá nawọ́ ọ̀gá mi ní pé Bọ̀dé tó fẹ́ràn mi gan ní don't talk kúrò mọ́. Abacha fẹ́ràn yín. Ṣọmọ ọ̀gá mi ni ó ní pé don't talk. Ó ní no sir, I'm not contributing, it's just information that would support this discussion going on. So ọ̀rẹ́ mi Godwin Abe ìyẹn náà bá tún dáhùn pé bàbá pé ọ̀gá meeting àwọn senior officers ní èèyàn kan bá ní nǹkan kan láti sọ ẹ jẹ́ á sọ ó lè kárì. Ló bá ní òkè, ló bá yọ gíláàsì ẹ̀ lójú ẹ̀, ó ní kí ni nǹkan tí mo fẹ́ sọ. Bá ní sà ọ̀rọ̀ tèmi fẹ́ sọ ni pé ẹ jẹ́ á fi ẹ̀sọ̀ ká fi wò ó, torí ọ̀gbẹ́ni tẹ sọ pé ó fẹ́ ṣekú tó jẹ́ pé Ẹ̀pẹ́tẹ̀dó ládùúgbò tiwa ló lọ, ọmọ Ẹ̀pẹ́tẹ̀dó, ọmọ Evans lèmi, pé ẹni tó bá máa ṣerú nǹkan tẹ sọ pé ó ṣe yẹn ó ń láti jẹ́ pé ó kó bọn àbó lọ sí radio station àbó ṣe kinní kan. Ọ̀gbẹ́ni yìí lọ síbi táwọn èrò wà, ó ní òun sọ̀hún di kinní. Ẹ̀mí àjẹ́ àgbè lórí pé ó ti ṣe treasonable kinní kan o, pé kàn ṣe báyìí ni o. Ẹ ti fún wa ní program pé ká lọ wo bá ṣe máa tètè ṣe, kán tún kàn ṣe constitutional conference, kán ṣe kán ṣàwo, ká jẹ́ ká kọjú sí yẹn, ká gbàgbé eléyìí tá à ń sọ yìí. And pé àwọn ọ̀rẹ́ wa kan tó wà níbí kò sí nǹkan tó ń sọ nípa Alex Ibru àti bàbá lọ́ọ̀yà yìí láti Odògbólú, Ọ̀nàgorúwà àti bàbá Tọ́pẹ́. Mi ní dárúkọ àwọn tó ń sọ gbogbo, wọ́n bẹ̀rẹ̀ sí mi ní ọ̀gá rántí nǹkan tó sọ fún wa pé ká lọ pè wọ́n kọ́ wọ́n bá ẹ ṣiṣẹ́. A lọ pè wọ́n wọ́n bá ẹ ṣiṣẹ́, àwọn kan wọ́n ń pè wọ́n pé traitors ni wọ́n, ìsọkúsọ náà ń sọ kinní kan nítorí wọ́n wà ní security council báyìí. Kí là ń ṣe yìí? Ẹ mú sùúrù lérè púpọ̀. Ó tán ìgbà tèmi sọ nìyẹn. Nígbà tó máa dọ̀sẹ̀ kejì wọ́n ṣe lé mi nìyẹn. Wọ́n mú ọ̀rẹ́ mi tó jẹ́ pé ìgbà yẹn òun ni GOC 2div nìbàdàn. Wọ́n gbé lọ kúrò bẹ́ẹ̀, wọ́n lọ jù síbì kan ní Minna. Tradoc náà pé bẹ́ẹ̀, wọ́n ṣe yọ as GOC, wọ́n ṣe lé mi nìyẹn. Láìpẹ́ láì jìnnà ní gbogbo rògbòdìyàn àwọn díyà bẹ̀rẹ̀, but torí bólúwa ṣe ń ṣiṣẹ́ ìyanu ẹ̀. Ká ní mo wà ń bẹ̀ níjọ́ yẹn lọ́hùn ni á gbé mi náà. Gbàdán dẹ̀ ṣe èmi ò, wọ́n ti lé mi lọ, wọ́n ti yọ mí kúrò pé kí n máa lọ. But tó bá looking back, tí wọ́n bá wò ó, wọ́n á wò pé iṣẹ́ Olúwa àwa má rí di ni o. Àwa má rí di ni nítorí gbogbo àwọn alábòsí náà dà lénìí. Gbogbo ètekéte irọ́ oríṣiríṣi tá à ń lé mi mọ nǹkan tá à ń lé gbogbo wọn dà lénìí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nu wọn ti lọ. Bàbá tiẹ̀ gbọ́, bàbá ti gbọ́ ni mo pé tó pé báwa ti gbọ́ nítorí àwa náà wọ́n ní etí ọba ń lé ìjọba lọ́wọ́. A gbọ́ pé ní gbogbo táìmù yẹn ìkan nínú ọmọ wa
Admiral Igbe gbogbo ló gbòòrò kó jáde ló ta pé ṣé pé Abacha ló fún ní chance tó fi ṣe nǹkan tó ń ṣe Abacha ló tọ́ ni abúlé Igbe ni lọ́kọ́ dìde lọ́kọ́ bẹ̀rẹ̀ kí bá ṣe àwọn gbogbo sórí olúkà òun náà ti ó ti ṣaláìsí sìn ilẹ̀ Yorùbá kéèyàn ṣàforíjòkú àsìkò tó láti ní pé ó sọ báyìí ó ṣe òótọ́ òun ló sọ̀rọ̀ but gbogbo ti di ọ̀rọ̀ àná ọ̀rẹ́ mi ni gbogbo tó sọ ọjọ́ náà lọ́hùn-ún kí ni tó sọ tó ṣe yìí kò kúná ṣùgbọ́n ó ti di history sí ọmọ akọ́lẹ̀ ni jọkànjọkàn á jáde nǹkan tó lúkàkú bá ṣe nǹkan tó lúkàkú bá gbìn ló máa ká but níjọ́ náà lọ is true but kálá máa tabá ní ká dárúkọ ilé dárúkọ tán kárú ní at that time wọ́n lè máa mọ̀ pé mistake làwọn fẹ́ ṣe gbogbo ẹ̀ náà àbọ̀ ẹ̀dà òun náà ti ṣaláìsí sí so ká ṣáà foríjòkú ká fi gbogbo ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run torí àwa náà gbolúkàkú sì tó bá ti kọjá 70 ó ti wà ní departure lounge ó ti gba boarding pass kó ìjọba máa pe flight ẹ̀ ní òmò so ká ṣáà fi ṣàríkọ́gbọ́n ilé ayé ò lọ tó yẹn kí lọ́gbẹ́ni yẹn ṣe lóòótọ́ kan ní báyìí ló ṣe kinní kan ló fẹ́ ṣe tọ̀hún kan ni ò ṣe ṣé tó bá fẹ́ gbàjọba ẹ̀pẹ́tẹ̀dó lọ ibi tó jẹ́ pé ibi táwọn bàbá wa àtàwọn ọmọ wa ti máa ta wọ́n máa mú burúkutu wọ́n máa ṣe fàájì ara wọn máa ta draft ibẹ̀ lèèyàn máa lọ lóhùn lọ sọ pé òun fẹ́ gbàjọba so gbogbo irú yẹn Ọlọ́run má jẹ́ àti irú yẹn Nàìjíríà mọ́ it should be a sign of history. And it's a bad part of our history. Very terrible time with the military. Ọlọ́run adé kó wa yọ. So lọ́rọ̀ kan ṣá ní grudge kan gbé orí ìdáyé Abacha pé èkó. Grudge kẹ̀. When you look back, àlejò náà èmi wà lọ́fíìsì mo tún ń kọ̀wé lọ mo ń ṣiṣẹ́ lọ mo ọ̀rẹ́ mi ló pè mí láti Germany. Mo ní bọ́ọ̀dì. Where are you? Money, I'm still in my office now. Why? Only I heard since morning that they have retired you. Money, what? They have done what? Àdé ìjọ náà à ń retí àwọn ọmọ wa tó ń win World Cup láti America ní kíní Olympics yẹn. So wọ́n ń bọ̀ wálé kí president lè receive wọn kó congratulate wọn kó dẹ̀ honour wọn. Ìyẹn là ń ṣe preparation fún lèmi ń ṣe iṣẹ́ lọ ráìráìráì gbàdó sọ fún mi mo wá rí i pé during the day oríṣiríṣi èèyàn wá sọ́fíìsì mi but kò sẹ́ni tó sọ nǹkan kan fún mi èmi ń bá ṣe lọ nígbà tí ó wá tó sọ fún mi around 9 lálẹ́ bá dìde bá lọ sí ọ̀dọ̀ ọ̀gá mi General Dia mo ní ọ̀gá mo bá wọn pẹ̀lú àwọn kan tó ń jókòó mo ní oníbọ̀dé mo ìwà uniform mo ní ṣe mọ̀ pààrọ̀ la ni àwọn ọmọ ìmàdé preparation tá à ń ṣe all the speeches and things tó máa fi ṣe yẹn là ń bá lọ bá ní ọ̀gá nǹkan báyìí ni mo gbọ́ bọ̀dé you see so òótọ́ ọ̀rọ̀ ni òyà bẹ́rí pé mo ókè o mi ṣe jáde ń bẹ ni mo pè bàbá mi yìí wà láyé ń gbà pé wọ́n ní kíákíá kó kẹ́rù ẹ kó máa sáré bọ̀ padà lẹ́kọ̀ọ́ kíákíá ìgbà tó dàárọ̀ ọjọ́ kejì ni ọ̀gá mi náà ló tún pè mí wípé olórí oko ní pé òun á fẹ́ rí mi kí n tó lọ o. Ìjọba ní àpè pé ìjọba Abacha fẹ́ rí yín. Yes, pé láti rí mi kí n tó lọ kí n má kàn máa lọ bẹ́ẹ̀ yẹn o. Bá ní òkè sà máa lọ rí wọn o. Ó dẹ̀ lọ síbẹ̀ àgbà yẹn náà lọ sí mosque pé táwọn bá dé ní mosque wá bá wọn lé. Bá tún lọ bá wọn lé. Gbà tí mo dé ọ̀dọ̀ wọn la jókòó sọ̀rọ̀ tí mo bí ọ̀gá sí ọmọ ẹ̀ níbọ̀dé
kò ń ṣẹjọ́ òun, kì í ṣẹjọ́ òun, kò ń ṣe àmì ní ọ̀gá bọ́lọ̀ ń ṣe fẹ́ ni ẹ àbí kò ṣáà ṣe pépà kíláàsì. àbáyọ̀ fi pé kì í ṣẹjọ́ òun olórí táyà yìí náà. ó dẹ̀ ni gbọ́dọ̀ sọ fún mi ni mò ń sọ pé Bọ̀dé òun ò lọ́wọ́ ń bẹ̀, òun kì í ṣẹjọ́ òun, kì í ṣẹjọ́ òun pé ọ̀dọ̀ kiri yín ni o kiri kan wọ́n ní sà gbogbo yẹn tí kò wáyé mọ́ sí yìí ní mi padà lọ sí village mi ni o kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ mi ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for the opportunity. Mo ní èmi náà wá mo join with a small ordini star in my shoulder and became a commodore and that's the equivalent of a brigadier general. So I've run my time, I've served myself, my nation pretty well, and I'm happy for the opportunity given me. That is ṣiṣẹ́. Ọ̀gá mi ní Bọ̀dé, we will not forget you, we will not kìnnìkan. Yeah, no, General Abacha nìkan ni, me and him alone, you know, at the residence. And then, okay, all the very best. Mo ní mò ń padà sí village mi. Ọ̀gá ní Bọ̀dé, where's your village? Mo ní Lagos Island, only foolish boy. But wá gbé Lagos Island ní village. So it was the way the English will call it, you know, we say it. I'm going back to my village, you know, your safer area. Only Bọ̀dé, your village, where is your village? I'm only Lagos Island, only foolish boy. Yeah. In fact, mo rántí ìjọ náà lọ́hùn, the then Minister of Finance, Ẹ̀gbọ́n Antoniani, was waiting to see the president. Ó rí pé bí ẹ̀rín fàájì, you know, láṣẹ. And I took my final salute and I said, thank you very much, sir, for the opportunity given me to serve. The Korile. So bí gbogbo láì jó ojú méjì, gbogbo ẹ̀ di gbàdàgbòdò. So Kadúpẹ́ lọ́lọ́run, was an experience of life. I will reflect it deeper in my memoirs that will come out this year lágbára Ọlọ́run. Kò sí nǹkan kan téèyàn tó ń wá ju pé kò kẹsò tọrọ àwọn ọmọ tó ń bọ̀ kán kà á kán rẹ̀ fi ṣàríkọ́gbọ́n. You know, that's it. And then gbogbo nǹkan téèyàn ṣe, like when I became governor of Ondo State, the old Ondo State, I got some books of the performance, gbogbo nǹkan tí Bàbá Awólọ́wọ̀ ṣe, the methodologies adopted, the procedures of management, state management, and all. I read a hell of a lot of his papers, and I learned so much. Irú yẹn náà ni káwọn ọmọ wa kán jẹ́ kán máa kọ́ history, kán fún wọn láyè, kán kà á, kán rí, kán ṣe, so that àwọn àṣìṣe tá a ṣe ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn kò ní ṣẹlẹ̀ mọ́. Nǹkan benefit tó wà nù pé ká gbogbo ìtàn yìí kò ṣe pé kẹ́kọ̀ọ́ dànù, kẹ́kọ̀ọ́ jù sínú abẹ́ tébù káwọn èèyàn máa mọ̀, kán máa kà á. It is for the benefit of the people pé kán kà á, kán rí, àwọn ọmọ náà á dẹ̀ fi ṣàríkọ́gbọ́n pé irú wà báyìí, nǹkan báyìí ti ṣẹlẹ̀ ńgbà kan rí o, ẹ má tún jẹ́ àṣerú ẹ̀ mọ́ o. That's the essence, you know. So I thank God for the opportunity, and I thank God that I am still very much alive and still kicking. Chief, General Goa, after the Civil War, sir. The slogan, I didn't know, that man. They used to be some kind of one, they used to be some kind of one to keep Nigeria, to keep Nigeria one, say task that must be done. Yeah. Or to keep Nigeria one, the task that must be done. Say Nigeria, say fight the frontier to keep it one. But the resistance, Nigeria fight. We have to be a layer, she can say Nigeria and they read. The fight that they keep Nigeria one in time here. Sórí oríṣiríṣi ọ̀bẹ ń jọ kó erin ni, oríṣiríṣi omi ló ti kọjá lábẹ́ afárá, and
bí ó ṣe yẹ kí Nàìjíríà rí kọ́ lórí o. Bó ṣe yẹ kí Nàìjíríà rí kọ́ lórí. Number one, constitution tá à ń lò, tó ní we the people. Wọ́n wo ni we the people? Tán jókòó tán kọ́. I was privileged to have served in the military. It reflects every inch like a military organization, with the apex and the boss, the chief, sitting on the top of that apex. But in a democratic dispensation, power must come from the base, from the people. The will of the people ló matter. Nǹkan tó bá láwọn sọ, nǹkan tó bá fẹ́ lẹ́yìn láti ṣe. Ìwọ tó bá lọ ló campaign ti bí campaign sọ̀hún campaign káàkiri pé kán ṣáà dìbò fún ẹ, nǹkan báyìí ló máa ṣe fún wọn, nǹkan báyìí ni ò ní ṣe fún wọn. Gbogbo yẹn ló máa mú wọn lórí láti rò pé ká dìbò fọ́gbẹ́ni kó lọ ṣe. And what is democracy? It is the management of the resources of the land for the benefit of the people. Anything outside that for the benefit of the people is a non-entity, is absolute nonsense. So gbogbo nǹkan tí a sọ níjọ́sí tán ti bẹ̀rẹ̀ tí military ti ṣe yẹn kò tí ì yàtọ̀. Nísìn kò tó so àní kò dé ọ̀dọ̀ villa l'Abuja, kò tó gba allocation owó tẹ máa fi gbà from federation account, ẹ máa lọ ṣe meeting l'Abuja ni. Gbogbo àwọn resources tó wà káàkiri states, ṣe bí American constitution la lọ copy. Look at the American system. Do you know who is in charge of JFK Airport? JF Kennedy Airport in New York. He's the mayor of New York. Who is in charge of the ports in New York? Is the mayor, not even the state governor. Now, look at the ones in New Orleans and all over like that. So, the evolution of power back to the states and the local governments so that they can utilize the resources of their land for the benefit of the people. Àwọn governors ń sì máa ń sá under the fact pé a ní ẹ mú sùúrù fún wa, àwa kọ́ la ṣe. Abuja ló ti give you directive. Ìwọ governor tá a yàn pé kó wá ṣiṣẹ́ fún wa, kó sọ̀lúdẹ̀rọ̀ fún wa. Tóṣù bá parí àwọn á lọ gbowó l'Abuja ni, tọ̀hún náà máa lọ gbowó. Oríṣiríṣi. And constitution yẹn 2014 ni President Jonathan ní kán lọ tún wò. I was a member of that national conference. And gbogbo nǹkan tá a sọ unanimously not adopted. And representation was right across the land, from Lagos to Sokoto, from Borno to Calabar, from Jigawa to Delta. Gbogbo àwọn èèyàn wa ló kún bẹ́ẹ̀. 6 months la fi wò. And they call reports. Okay, ìbọ̀lẹ́gbẹ̀ sí títí dèní kò lójú o, kò jáde o. Olúkakú kan wá contingent. Ṣé bí ìlú wa ṣe rí ni? Are we still the number 1 nation in Africa? Ọlọ́run dẹ̀ fi oríṣiríṣi ọ̀rọ̀ àtàlùmọ́ọ̀nì tó fi kẹwàá. Kò sí àdúgbò náà nílùú Nàìjíríà yẹn tó máa débẹ̀ tí ò ní rí nǹkan àràbà táwọn aráàlú láti gbádùn. Federal government ni. Kí ló dé? We need to look at that constitution. It's like a military organization. It's not working. And if we continue the way it is, it will never work. And the final thing bẹ́ẹ̀ ni pé ó máa gbogbo ẹ̀ ń wó lọ ni. Nígbà táwa ń dàgbà bí ìlú ṣe rí kọ́rẹ́ náà. Lọ wò tánsìn. Káwé àwọn ọ̀rẹ́ mi, àwọn tajìjọ lọ́léèwé tajọ lọ yunifásitì, káwọn náà máa ké pé ebi ń pa àwọn òkìní dé o, ebi kò sóúnjẹ o, kò sí nǹkan kan o. And it's a fact.
So gbogbo constitutional kini yẹn, we must sit down and change them. We are no longer in a military regime. Àti lò kò ṣiṣẹ́, kò dẹ̀ lè ever ṣiṣẹ́, ká má tanra wa jẹ. So that's my own views nípa ọ̀rọ̀ kini constitutional kini yẹn. It's not working. Olórí oko á wà ń bẹ̀ náà, òun náà máa ní àwọn iṣẹ́ tiẹ̀ tó máa ṣe. Then àwọn governors náà ní tiwọn, àwọn local government náà ní. So tó bá di ìgbà tá a máa dìbò, èyí governor ni o, èyí local government tí ò ṣe nǹkan tó dá tó tọ́ sáwọn aráàlú, wọn ní dìbò fún. Wọn ní dìbò fún. Gbogbo bá ṣe ń ṣe ń sìn, all electoral process wa tá a ṣe. Ìgbà tí bàbá Buhari tiẹ̀ lọ ra kọ̀ǹpútà wá pé báyìí la ṣe máa ṣe o, apàtẹ́wọ́ ni pé àlàáfíà ti délùú o. Wọ́n bá ṣe ń ṣe electoral process one, look at the Edo State one, look at the things. Wọ́n manipulate, wọ́n yí síbí, wọ́n yí sọ́hùn. Nǹkan tó yẹ kó lọ kọ́ ló máa lọ, ẹni tí ò yẹ kó lọ ló máa jókòó bẹ́ẹ̀. Kí ló ṣe fẹ́ rò wípé àwọn èèyàn tó rán wá yẹn òun láti ṣàǹfààní fún wọn? It doesn't work. You know? Okay, Chief, gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ sọ pé military condition là ń lò. Yeah. As a former military governor, a member of military hierarchy. Now, sir, ó yẹ kí ẹ̀yin military apologize fún Nigeria fún nǹkan tẹ́gbẹ́ wa ibi tẹ́gbẹ́ wa délé ni, include you, sir. So you are a member of the military, a former military governor. Kẹ́ apologize fún Nigeria ibi tẹ́gbẹ́ wa délé. Mú sùúrù. Mo fẹ́ try láti po òwe kan ni. Bí ò bá sí àná, kò lè sí èní. History ló ti kọjá yẹn. Nǹkan tó lé wa tán fi fa military wa bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ ká tún rírú ẹ̀ mọ́. Iṣẹ́ tí ológun wa ṣe ó yàtọ̀. Nǹkan tó fà á ló fà á. Tá bá ní pé ká apologize, apology mélòó ló fẹ́ sọ títí tó wà níbi kìíní. Nígbà tá ti rí bó ṣe rí, bí ìjọba ológun ṣe rí, tó jẹ́ pé ìgbà tí ìjọba alágbádá tún débẹ̀, tó jẹ́ pé bíi military náà lẹ́yìn ṣe ń ṣe, làwa ṣe ń kégbe pé ẹ mú sùúrù, ẹ jẹ́ àṣẹ bọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Tó bá ní ká apology mélòó ló fẹ́ gbé àǹfààní wá sórí tébù. Lẹ́bàá tó bá tiẹ̀ sọ láti gba ìrọ́nsì General Gawan, gbogbo wọn kan ní àwọn sọ́ọ̀rì kiri kan. Níbo nìyẹn fẹ́ gbé wa dé? Ó ti ṣẹlẹ̀, ó ti become history. Pé Ọlọ́run ò ní jẹ́ arírú ẹ̀ mọ́, ní ká máa gbàdúrà, ká nífẹ̀ẹ́ síra wa. Níjọ́ tọ́lọ́run dá wa, tó lù ẹ̀ ń bọ̀ láyé, kò sẹ́ni tó sọ fọ́lọ́run wípé Yorùbá ní fẹ́ jẹ́ o, àbí Ìgbò ní fẹ́ jẹ́ o, àbí Haúsá ní fẹ́ jẹ́ o, àbí bẹ́rìbẹ́rì ni o, àbí Fúlàní ni o, àbí Ìjọ ni o, kò sẹ́ni tó béèrè. Wọ́n kàn bí ẹ náà ní sáyé. Olúwa dẹ̀ ti sọ, ó yé wa nu Quran, ló wà nu Bible, wípé nǹkan tí wọ́n ò bá nígbà má ṣe fọ́mọlàkejì ẹ̀. You understand? So let us bring humanity into our performance and respect, and forget about what they call religious bigotry and tribalism. These are the two devils tó ń dàlú yẹn rú. Even during the military, ṣé kò sí ni? Ó wà bẹ́ẹ̀. Tábà sọ sí pé ẹ má bínú. Máa sọ ìlú tí ń lọ. But let's take a halt and look at it deeply, passionately, reasonably. Ká sọ òótọ́ níbi tó yẹ ká sọ, k'Olódùmarè lè fi ìbùkún ẹ̀ sí fún wa. That's all. People náà là ń explain bọ́n ṣe ṣe, à ń explain bí ó ṣe rí, à ń explain bí lè ṣe ṣe, bí kinní kan ṣe ṣe. Àwọn nǹkan míì wà táwọn military ṣe tó dá náà. And that's the essence of human being. Àwọn nǹkan míì wà tó ló ẹ máa ṣe tó máa dá. Ìyẹn la ṣe máa ń ṣe sọ wípé
rántí ọ̀la iṣẹ́kíṣẹ́ tó bá gbà tọ́ran ẹ tẹ́dá tìlú ni o àbí tẹ bí ẹni o fi ara ẹ balẹ̀ kó rántí pé á tán o á tánjọ́ kan kí la máa sọ nípa tiẹ̀ pé o ṣe káwọn aráàlú lè sọ pé àwọn kan sára sí ẹ. So it's not my yeah. Mo yí padà bọ̀ ní orí mílítì yẹn o mo yí padà máa sọ nípa ìpàdé sáàfù àti méjì gómìnà mo yí padà bọ̀ lórí yẹn mo fẹ́ sáré débi kan sí bàbá kí lè rí sí táàlì fọ́ọ̀mù Bọ́lá Ahmed Tinubu kí lè rí sí torí pé àwọn kan ní northern part of country náà lọ́kọ́ wọ́n oppose ẹ̀ bò kí lè yí rí sí. ọmọ nǹkan tèmi fẹ́ sọ ni pé service. Kí àtìgẹ́tì bàbá padà pẹ̀pẹ́ sáfìsì yẹn ni ẹ̀yin tó ń wò wá ẹ má bínú ẹ̀yin tẹ́ wò wá kí n pè wọlé nígbà tí interview yàn kí n pè wọlé nígbà tí interview yàn ok comment síbẹ̀ mo ti ready ẹni comment kan ẹ bá fẹ́ bèrè ẹni comment ẹ type síbẹ̀ gẹ́gẹ́ ìkan ní mo ń bèrè lọ́wọ́ yín lẹ́kọ̀ọ́ mo ní kí lè rí sí táàlì fún President Bola Ahmed Tinubu tó pé sórí àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ máa ní bàbá ò fẹ́ràn ẹni bàbá ò fẹ́ràn ẹni ètò kù tó lù ẹ́ ń ṣe láyé kó má bàa bàjẹ́ ni kó má bàa bàjẹ́ ni sórí ńgbà kó tó dé ó ní subsidy ibi tí gbogbo economic kìíní tó ń ṣe tí ò ṣe lójútùú nìyẹn o tá a bá lè sòótọ́ ọ̀rọ̀ kí ni mo tún kù kí ni mo ń ṣe láyé o kò sọ̀rọ̀ ọ̀jà ń bẹ̀ kò ń ṣọ̀tá mi now o ní subsidy táwọn èèyàn ń gbà o ní corruption ti pọ̀ jù wọ́n ṣe ń ṣe epo wọ́n ṣe ń ṣe àwọn míì á ní kán lọ gbé 10 ships of fuel wá á gbowó 10 á gbẹyọ kan wá á ṣe gbogbo ẹ̀ fine nígbà tí wọ́n dé o ní o cancel gbogbo ẹ̀ nítorí corruption nísìnyí kí lẹ ṣe wá ń ṣe ó wá ní kò sí subsidy mọ́ from 100% subsidy to 0 kò sí àtolówó àti tálíkà nílùú sìn tí ó mọ̀ pé èèyàn wà ń lò ó a wá ń sọ pé mú sùúrù ara ẹ̀ ọ̀gbẹ́ni mú sùúrù ara ẹ̀ especially ńgbà kérésìmesì yẹn December and January are the 2 most important months in the year torí ní December olùkàkọ́ akọ́wọ́ òkè pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kóun rí ìgbẹ̀yìn ọdún yìí o tó bá tún di January wà ní bàbá mo tún lọ o dáàbò bò mí fìṣọ́ ẹ̀ṣọ́ mi o so a ní kó sọ̀lúdẹ̀rọ̀ try eléyìí tó kọ gbé fowl from 200 and something naira to di 1,200 per litre kò sí ẹnikẹ́ni àtolówó àti tálíkà tí èèmọ̀ ò bá ń sìn kí ló ṣe owó ẹnájì wọn láwọn kan zone A zone band B band A band C band kìíní kan gbogbo àwọn tó ń ṣe káràkátà gbogbo àwọn companies tó ń láwọn ń ṣe kìíní owó tó ń ná fún energy unbelievable ẹ̀rẹ́ sọ pé ẹ máa reduce inflation you know the rate of inflation ní lùsìn is about 40-something%. So a ní look kàkà kó gbé ní orí kìíní bẹ́ẹ̀ yẹn tí ẹ máa ṣe díẹ̀ káwọn èèyàn kan lè máa adjust ara wọn ṣé bẹ́ẹ̀ èèyàn ni wá ká máa adjust ara wa mo bẹ̀ wọ́n títí ń gbà yẹn mo ní from the 15th of December pé kó tiẹ̀ try títí di end of January kó ní pé ok òun padà sí 300 naira per litre
tó bá mọ ibi inú àwọn aráàlú ṣe máa dùn tó bá mọ bí gbogbo àti ẹni tó wà ní pátì o àti èyí tí ò sí pátì o àti Ìgbò o àti Haúsá o àti Yorùbá o àti Ìjọ o wọ́n máa jó kiri ni òun dẹ̀ náà máa pọ́nlé. Kí ni ti pọ̀ jù? Ó ti pọ̀ jù. Ọdún Chief ẹ wọ́n bínú ẹ má dùn pé ikọ́ ní mo tẹ mo ní padà pọ̀lú rẹ̀ náà tax reform yẹn gangan tax reform bẹ́ẹ̀ gbọ́dọ̀ tax reform ní kílẹ̀ rí sí tax reform yẹn ní kílẹ̀ rí sí. Ìgbọ́ mo gbóhùn ẹ dáadáa. Mo ní tax reform. Oh, tax reform. Well, I haven't read into it, and I don't want to jump into things that I have not really have a good grip on. Me tí ká gbogbo details yẹn, and I have been away for about a month now, or more, even a little bit more than a month. So me get totally cooked into that kíni mi ò dẹ̀ fẹ́ sọ nǹkan tí mi ò mọ̀. Initially àwọn gómìnà kan pariwo pé àwọn ò fẹ́, àwọn ò gbà, àwọn ṣe gbá, gbàtó tún yánsì yán ti láwọn gbà, àwọn á ṣe léyìí, àwọn á ṣe tọ̀. You see, the management of the resources of the land for the benefit of the people. That's all about democracy. Èèyàn kan ò lè wà kó jẹ́ pé Yorùbá bọ̀ wọ́n ní èèyàn kan ló ń wà, ẹ̀yin kan wà ń bòjì, ẹ̀kan ń bujẹ. Let there be uniformity. If that is the process, tó ń ṣe, good enough. But I have not read it, I have not studied it. So má jẹ́ kí n gbẹ́nu mi sí nǹkan tí mi ò mọ̀. I'm a professional engineer, but I also read a master's degree in the business administration. So I know, but I have not had time pé kí n jókòó, kí n wo details, this tax reform or no tax reform. Gbogbo ète mi ṣáà ń bẹ̀ wọ́n fún ni pé kán sọ̀lú dẹ̀rọ̀. Owó epo yẹn ó ti pọ̀ jù, and it impacts on every aspect of our lives. Torí mọ́tò ló máa fi gbé gbá lọ. Ṣé Mr. President ní lágbára àti mú owó epo yẹn wálẹ̀? Kí ló dé tí ò ní? Kí ló wá ìyẹn ni mo sọ, ta ló sọ pé òun remove ẹ̀? Ṣé wọ́n debate ẹ̀ ń bì kankan ni àbí wọ́n lọ sí house? Kan tó sú ẹ̀yìn ló lóun máa remove ẹ̀. Bọ́dẹ̀ ṣe dé remove ẹ̀, ta ló sọ pé ṣòfin kankan ṣe gbá ṣàwo náà? Abogun, I think you should loud me gbọ́ like before. There's something the volume here. Mi gbọ́ that is so low. Low? Let me adjust my mic here. Can you hear me now? Yes, I can hear you. You can hear me now? Yes. Okay. Ẹ má bínú, mo pariwo sọ̀rọ̀ bí ẹ máa túbọ̀ máa pariwo sí. Now, ẹni pé is the president wọ́n ní agbára àti sọ epo di 300 naira. Yes. Right? Okay. Èmi mọ̀ náà pé amálágbára náà ẹ ti wà ní gọ́ọ̀mẹ̀ntì pẹ́ẹ́pẹ́ náà ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ náà because I can't argue that with you, sir. No, he can do it. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. Abagun, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá sọ bẹ́ẹ̀, tó mọ̀ pé a ní losses wà táwọn láti bíà, àbí? Wọ́n wá ní àwọn kan tó ń pera wọn ní multi-billionaires. Mi ò rí factory wọn o, àrígbó tán ti ń ṣiṣẹ́ o, báǹkì náà ti ń ṣiṣẹ́ o. Nígbà tí president lọ sí France, gbogbo wọn ló dù tẹ̀lé lọ,
àwọn lọ ṣe economic meeting, àwọn lọ ṣe gbá, àwọn lọ ṣàwo. Gbogbo àwọn yẹn pé òkè ẹ jẹ́ ká ràn mí lọ́wọ́ because loss báyìí ni government máa ní. Àwọn ń bẹ̀ yín ni pé ẹ̀yin ọ̀gbẹ́ni wọ̀nyí ẹ bá wa fọwọ́ sí contribution táwọn bá máa ṣe sí á tú government lára. Torí every end of the year wàá gbọ́ iye billions tó ń dáwọn declare tó ń kó lọ́lé wọn. Èmi ò rí ibi tí bank kankan wà tó jẹ́ pé managing director á ní private jet bíi 2 mẹ́ta. Owó tó ń kó lọ́lé every month ẹ jẹ́ àsọ tọrọ fúnra wa. Àwọn kan ò lè máa ṣe yàwù káwọn kan máa ṣe wùyà. It doesn't make sense. Let him call them. But let this be your if you love me and you love this country, this will be your contribution to what I want to do. And láti sọ̀lúdẹ̀rọ̀ ẹjẹ́ rẹ̀ àwọn èèyàn lọ́rùn kàmúsùrù. Ṣé sùúrù ló máa gbóúnjẹ wá sórí tébù? Àìbí ẹ má jẹ́ ó dàrú, ẹ kọ́ wá nǹkan ṣe sí. Gbogbo wọn á máa ní àwọn lọ ṣe entrepreneurial kìíní kan fẹ́yàn kan 1 million kìíní kan bì kan. Oko tó ní village tó ti jáde àwọn èèyàn ò tí ì róúnjẹ jẹ. Kílíkìrú pọ́nṣán wo nìyẹn? What is this? Èmi ò rí bí ṣé ìwọ tó ti gbé bí tipẹ́ o gbọ́ pé managing director Barclays Bank àbí ní North West Bank àbí kinní kan ó kàn ní humongous amount of money. Níbo ló ti fẹ́ sọ pé òun rí? Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ náà. Ẹ jẹ́ they are his friends or they purport to be his friends. He will challenge them. Kó lè ràn òun lọ́wọ́ láti mú ìlú kó sọ̀lúdẹ̀rọ̀. What is this? Okay, ẹ ṣe Chief. Now, mo ní àwọn fíìmù ẹ̀mọ́ ní máa bẹ̀rẹ̀ lọ yín. Ẹ jẹ́ ká lọ sí orí pátì PDP. Ó jẹ́ pé ní opposition party kan Nàìjíríà mọ́. Pátì PDP. Ṣé pátì kan ìwà bàbá tó jẹ́ PDP? Torí PDP lè belong to. So dẹni pé ní opposition kan wọ́n Nàìjíríà kí lẹ rí sí ṣé pátì yìí wà àbí kò sí mọ́ because kí ló ṣe àpò ní pátì yìí PDP. Pátì wa ó dúró gbọ̀ngbọ̀n. Pátì wa wà ó dẹ̀ máa wà torí báwọn tó dálẹ̀ ṣe ó dàbí ìrókò tree ni. Ṣùmọ bọ́n ṣe kọ́nu Bíbélì nígbà tí wọ́n bá máa sọ̀rọ̀ a ní kó dàbí the fiber the trees in Lebanon. Ìrókò ni ẹgbẹ́ wa o. A lè láwọ̀ ń sìn o. A dẹ̀ lè má wà ká má láwọ̀. Àwọn tó ń fẹ́ fi tipátipá digbá kán dàwó kán di nǹkan kán dọ́gbọ̀n là ń sọ fún ẹ mú sùúrù ara yín. Àwọn bàbá tó dálẹ̀ hàn ní ká ẹ ṣe báyìí. Ẹ jẹ́ a ṣe bọ́n ṣe ní ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ara nǹkan tó ń lọ tá a fi ń sọ̀rọ̀ tó ń sọ pé ó ń dàrú. Mo rántí ijọ́ náà mo jókòó bẹ́ẹ̀ nígbà tí Ayu chairman wa tó ń sọ pé a ní ọ̀gbẹ́ni Musuru bí ẹgbẹ́ wa ṣe ń sọ ni pé tí èèyàn kan tó wá látòkè ọya tó bá ti ṣe ọdún 8 ó di dandan kó jẹ́ pé ẹlòmíì láti ìsàlẹ̀ láti south ló máa ṣe lẹ́fà kékọ́rí. Ṣé àwọn tó kù wá tẹ̀pà ni àbáwá wo akọ̀wọ́ agbẹ́nu síbẹ̀ ká wo ni? Nígbà náà ara àwọ̀ yẹn ló dàbí ẹni wípé ẹgbẹ́ ti ń fọ́. Kò fọ́ o torí kíní tó mú dúró táwọn bàbá yẹn gbìn sílẹ̀ gbòǹgbò ni o. Ìrókò gidi lẹgbẹ́ wa o.
a lè má láwọ̀ ṣùgbọ́n the ability láti lè jókòó ká sọ̀rọ̀ ká túnrò ká sòótọ́ fúnra wa ká kojúkojú ká fimú kúnmú ká fikùn lukùn ká foríkorí, and by the grace of the Almighty God we will bounce back. èmi ò tiẹ̀ rí báwo ló ṣe fẹ́ compare ẹgbẹ́ tiwa pẹ̀lú àwọn APC. Ẹgbẹ́ tí ń wà ń bẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ̀yin náà pẹ̀lú àwọn tó bá wà débi tá a délé ní Jonathan regime gbà tó wà ń bẹ̀ ní gbogbo Nàìjíríà kò ní lọ síwájú gbogbo owó tí Ọbásanjọ́ sẹ́gun dáhùn gbogbo ẹ̀ náà tán so ẹgbẹ́ tí náà pẹ̀lú àwọn tó contribute nǹkan tó wà ń lẹ́yìn bàbá. o lè compare nǹkan táwa ṣe pẹ̀lú àwọn eléyìí o lè the management báwọn olóyìnbó ṣe máa ń sọ àwọn ọ̀rẹ́ ń bí yìí wọ́n ṣe máa ń sọ ni pé development of a nation, the management of a country is not a 100-meter dash race. No. Every government will come, do its best, build it up, títí. Kò ṣe pé káwọn kan gbé dókè lénìí, káwọn kan tún débẹ̀ lọ́la, kan ṣaláàké. Ikọ̀ tó ń da gbogbo torí àwọn Gẹ̀ẹ́sì nígbà tó máa kúrò nílùú wa èṣù méjì náà fílẹ̀ ń bẹ́ o, èṣù méjì mo dẹ̀ fẹ́ kó farabalẹ̀ gbọ́ mi o. Ìkíní wọ́n ní tribalism, eléyìí Ìgbò ni, eléyìí Yorùbá ni, eléyìí Haúsá ni, eléyìí ìjọ ni. Ìgbà tó jẹ́jọ ńkọ́ sóun ló sọ̀rọ̀ ẹ̀ di bẹ́ẹ̀ ni tí bọ́lá ń ṣe bá tó bá wá padà wá ń jọ mi ó lè jẹ́ Yorùbá ló máa wá padà ló máa di. The second thing tán fílẹ̀ ni religious bigotry. Ó jẹ́ Mùsùlùmí ó jẹ́ Christian ó jẹ́ ti àwọn tiwantiwa o. What has that got to do pẹ̀lú your contribution to the development of your country? The basic thing in life, do unto others what you wish them to do unto you, and love your neighbor as yourself. Kò sọ wípé aráàlú tiẹ̀ ló láti fẹ́ràn o. Nǹkan t'Ọlọ́run kọ́ wa kọ́ yẹn o. Bó ṣe wà nú Bíbélì ló wà nú Kùránì o. So gbogbo ẹ̀tàn yẹn dáwọn èèyàn wá mi ń tọra wọn jẹ tó ń lọ tó ń bọ̀ tó ń pariwo tó ń ṣe eléyìí ní kinní kan. Ìyẹn ni mo sọ fún ẹ pé pátì wa àwọn bàbá yẹn jókòó wọ́n rò títí pé kí làwọn ṣe máa ṣe, because failure of the First Republic, Second Republic ni you have the majority tribe will have their way and the minority tribes will just be pure onlookers. Àjọ ò lè dùn bí èèyàn kan ò ní kó jẹ́ pé àfiwọ́ ó máa tújà lẹ̀ ní. Ṣùgbọ́n bí èmi ṣe máa ń sọ pé turn by turn Nigeria Limited, tí wọ́n bá ṣe tiẹ̀ tán eléyìí náà ṣe tiẹ̀, giving all of us a sense of belonging, pé gbogbo wa la ní, kò ń ṣe pé ẹ̀yin nìkan ló ní àbẹ́gbá ló ní, gbogbo wa la ní. Èṣù táwọn ará bí yẹn dẹ̀ gbìn sílẹ̀ kan tó lọ ẹ jẹ́ àfàtú ṣé bí bá ṣe ń lọ bá ṣe márì gbá ṣe tọ̀hún à ń lọ à ń bọ̀. Gbogbo tribalism àti religious nonsense tá à ń divide ara wa kò yẹn gangan kọ́ ló no matter. Ṣé àwọn ṣe yẹn lu wọn bì? Wọ́n ṣe, and if you look at it nísìnyí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí nǹkan tó ń pè ní Scottish Parliament àbí Welsh Parliament àbí Irish Parliament. The only parliament was the House of Commons. Àbí nísìnyí táwọn yẹn ti bẹ̀rẹ̀ sí kégbe àwọn náà fẹ́ gbà wọ́n fẹ́. There is devolution of power. They are releasing power for them to manage themselves. But kí ló Chief kí ló tẹ̀ ṣé gbàtẹ̀ wà bẹ́ẹ̀ gbàtẹ̀ wà ní gọ́ọ̀mẹ̀ntì? Why last minute? Only last minute. Only gbàtà wà ní gọ́ọ̀mẹ̀ntì. You know when Baba took over, there was series of problems tó wà rẹpẹtẹ.
tẹ́ ẹ̀ bá dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn tó kọ lọ́jọ́ ìgbòà ǹjẹ́ lẹ máa dàrú. Step by step, I mean, it is not a 100-meter dash race. Let there be continuum. Let there be continuity in governance, in the management of the resources of the land. So nǹkan tá a rí sìn tí ò bá ìlú lọ tí ò dẹ̀ lójútùú ni pé everybody tóṣù bá parí ó dàbújà kò tó ló fẹ́ mí fín ìwọ wò ó sì Nigerian Post Authority owned by federal government, NIMASA federal government, kìíní kan ferry kìíní kan báyìí lẹ́kọ̀ọ́ federal government. Bó bá lọ sí Niger Delta náà the same thing. Bó lọ sí North náà the same thing. Why don't you allow the people to manage their resources for the betterment of their people, and whatever tó bá ń láti send sókè òun láti send ẹ̀ sókè. Kò ṣe pé kí gbogbo ẹ lọ sókè kí òkè máa gé lọ́bẹ kọ́ máa gé lọ́bẹ. It's not working. Ó yẹ kó náà ní the present government lọ́wọ́lọ́wọ́ náà ṣe pátá reform tax reform yẹn náà ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ó náà ṣe lọ́wọ́lọ́wọ́. Àní kó kọ́kọ́ ṣe ètò kan àwọn èèyàn lórí gbogbo tax reform tán náà wọ́n ń ṣe. Ẹ kọ́kọ́ sọ̀lúdẹ̀rọ̀ ẹ mú àwọn ṣé bàbá Síkírù tó ń lọ nípẹ́ tó ń ṣe bicycle repairer àbí mechanic àbáyìí àwọn èèyàn tó jẹ́ small civil servant, the real base of the society. Rí nǹkan kan jẹ́ àlébi ń pa wọ́n. Do something. Ẹni ìgbélé ìkíní kan tax kan ni wọ́n fẹ́ lọ ṣe lọ́yàn kí ló kàn wọ́n yẹn. Reform kò kí n wá ní easy kìíní reform là ń ṣe lọ́wọ́. Reform gbogbo àní tó bá lọ tú report 2014 yẹn jáde kó gbé ta kó jẹ́ ká wo kí ló wà nú ẹ̀ látijọ́ tí Buhari ti dé oníkan lọ gbé sínú archives. Wọ́n ṣe ń ṣèlú kọ́ yẹn náà. Ẹ ti ẹ̀ yẹ̀ wò. Yẹ̀ wò. Ṣé tó máa gbé gbé wọ̀ ní vote down ní ẹ̀dá people from other òkè ọ̀yà lọ́rùn yẹn kí ló. Tó bá vote ẹ̀ down àwọn tó ṣe mọ̀ pé kò ń ṣe sójà ni wọ́n. Tó bá náwọn vote ẹ̀ down tó gbé síta tí gbogbo àwọn èèyàn kà á náà wá bá wọn. Wọ́n tún padà wá. Wọ́n ti ń lò bíi 2 years nísìn. In another 1 year elections á tún bẹ̀rẹ̀ campaign á bẹ̀rẹ̀. So ẹ padà wá bá wa lé pé káwọn ọ̀nàkan ní káwọn vote ẹ̀ down kán vote ẹ̀ down á rí nǹkan tó máa ṣẹlẹ̀ tí wọ́n bá rò tọ̀rọ̀ tó bá ṣe bó rí nǹkan tó ṣẹlẹ̀ ń bí ìgbà tí àwọn conservative oríṣiríṣi tó ń jáde tó ń da gbogbo ẹ̀rú àwọn èèyàn àwọn aráàlú wọn bí ní pé ok wọ́n dẹ̀ gbọ̀n wọ́n dànù síta wọ́n gbé labour bẹ̀ bí labour náà bá tún ṣe àìṣemáṣe á tún gbá wọn dànù. That's the way it should be. Okay. Mo fẹ́ kọ́ wa wẹ̀ kí mo fẹ́ dìlé kí lè kọ́ wa wẹ̀ tó mo fẹ́ fi ilẹ̀ kẹlẹ̀ ráyè lọ sí mi. Bàbá nípa Kẹ́mi tó wà níbí collective leader tó wà nísìn kí lẹ ní sí gbogbo bó ṣe ń sọ̀rọ̀ tó ń sọ pa Nàìjíríà kí lẹ ní sí. You know bí ọmọ ló jẹ́ sí mi o torí bàbá ẹ̀ àbúrò mi ni. Ẹ jẹ́ àjẹ́ àgbàdúrà kọ́lọ̀ ń tọ́ sọ́nà. Sórí ìgbà tí ìlú bẹ̀rẹ̀ sí mì kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tí gbogbo because she's just about 44 years old tí gbogbo ẹ̀ mì kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tí ò lójútùú lòun dàgbà ló padà wá bí experience tó ní nípa bí àwọn èèyàn wa ṣe wọ́n ṣe ìyẹn ló ń reflect ara nǹkan tá a ṣe ń sọ pé a ní ẹjẹ́ àsọ̀lúdẹ̀rọ̀ ok bí gbogbo ẹ ṣe ń lọ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ sí ṣé bá ṣe wà tá a máa ní the leader of Africa the number 1 kìíní kan in this the number kìíní kan in that ṣé yẹn là ń jẹ́ ń sìn lọ́wọ́ Rwanda ńjọ́ náà bẹ̀rẹ̀ look at their management àwọn Ghana wọ́n ṣe election lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò sábò sí ń bẹ Ghana ò tó Èkó Lagos State kò tó Lagos State in population. Now look at all the other things. The leader of Africa, the giant of Africa, the kinikan of Africa. Mbola Konsinsin.
So bóun ṣe ń rí tó ṣe rárá experience tóun ti ní when she was growing up. Otherwise nígbà tí papa ẹ̀ wálé, he was a very solid Nigerian, very committed professional. He was a medical doctor. Àjọ máa ń gbá squash, òun máa ń gbá tennis, àwa ń gbá squash. Adégòkè, I knew him very well, doctor. Nígbà tó bẹ̀rẹ̀ private practice ẹ̀, gbogbo ẹ̀ ló fọ́ tán-tán lọ́wọ́ àwọn èèyàn sìn yìí. Ẹ lọ lékè lọ kó wá wo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn sí. Kí ló jẹ́ tán náà máa ń sọ pé àwọn ń japa, bọ́n dẹ̀ ń yapa ni mi ò mọ èwo náà ṣe ń bẹ̀. Bí yapa ni gbogbo wọn wá náà ti ń bẹ́ kúrò ń lù. Tó bá lé company mi tán ti láwọn train wọn ti ṣe, tó bá máa wá wọn ti lọ. Àwọn professionals wa, doctors, dentists, accountants, financial experts, ti gbàtàwó, gbogbo wọn náà sá lọ. So that experience lòun ti máa ní tó ń sọ nǹkan tó ń sọ, but kó farabalẹ̀. Òun náà ti dójú ẹ̀ sìn, ó ti wà nú ẹ̀ sìn. A rí i pé all that glitters is not gold, you know. So kó farabalẹ̀. Yes, there were complaints rẹpẹtẹ nígbà gbogbo period yẹn tó jẹ́ pé professionals collapsed. Gbogbo bí tán ti ń ró jẹjẹ tán rówó ṣe, gbogbo ẹ̀ ó dàrú bí ẹsẹ̀ télọ̀ ni. Nǹkan ti bàjẹ́. Ọlọ́run ló máa bá wa tún ṣe o. Ọlọ́run ló máa bá a. Gbogbo ẹ̀ okay, Buhari ti ṣe tó máa ṣe, ó ti lọ. Kò sígbà tí ọ̀hún ní lọ. Tó bá ti ṣe bá tó máa ṣe, kí la máa sọ nípa tiẹ̀ pé o ṣe o. Bàbá Ọbásanjọ́ náà tó lọ tó ṣe tiẹ̀. Àwọn kan ṣàyí ń kégbe pé òun ló ṣe báyìí, òun ló ṣe tọ̀hún. But tó bá gbé yẹ̀wò, wàá rí i pé nítorí military lòun take over from, and there are so many other areas tán láti túnṣe, because throughout the military administration kò sí legislative arm kankan bẹ́ẹ̀ o. Only the judiciary and the executive ló ń wà. Now you now added the legislative arm, completing the three arms of a democratic government. So balancing and bringing up, and what do they do, what shouldn't they do, gbogbo yẹn lòun ṣe ló ti lọ. And the others that are coming, most something pé impact ṣe tí ọ̀gbẹ́ni okay Buhari ṣe tiẹ̀, ó sọ tiẹ̀, kó lóun ò tiẹ̀ fẹ́ rí gbogbo constitution tẹ gbé wá kán lọ gbé jùnú síbi oró kankan. Adẹ̀rí bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ṣe, all of a sudden wọ́n dá Ministry of Humanitarian kìíní kan sílẹ̀ tó ń gbé cash fún obìnrin kan tó ní minister kó máa lọ pín fáwọn èèyàn. Mo ní cash ìjọba, owó ìjọba, àwọn wo ló ń pín fún? Níbo la ti ní data? Kò dàbí ìlú ti yín bì. Kò síbi tó máa ló fẹ́ rá sí bì. O ní nọ́mbà, o ní NHSD, o ní gbogbo data tó máa fi mọ̀ pé ibi tó gbèrè, ibi tó ń wà rè. Àwa ò ní. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe. Okay, bọ́n ṣe ń ṣe ń bì í sìn. Mò ń gbọ́ pé bá lọ fẹ́ ṣe NIM. Báwọn Indian kan wà tán nílé tán fi wọ́n ṣe mẹ́mbà tó wọ Nàìjíríà máa lọ síbẹ̀ bó fẹ́ lọ register láti ṣe NIM. Is that it? So do you lose your data recklessly without thinking? These are areas and feedback to the people who are managing. Nobody is perfect. But when you have a serious argument, an opposition should wake you up, you know, look at it. Because wọ́n sì yan ìjọ kan wà kúrò ńbẹ̀ o. Ìyẹn dẹ̀ ló máa follow ẹ lẹ́yìn. Torí àṣélẹ̀ làbọ̀ á bá o. Ẹ ṣé bàbá. Atọ̀nà Oòduà nílẹ̀ Yorùbá, atọ̀nà. Mo ń padà bọ̀ mẹ́rin bàbá. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ lọ sọ́dọ̀ mo ń bọ̀ ńbẹ̀ yẹn o. Àì má sọ pé atọ̀nà Oòduà o. Ìtumọ̀ yẹn torí pé wọ́n fi jẹ́ atọ̀nà Oòduà nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ lọ sí gbàdẹ̀wà ní gómìnà. As a military governor of Ondo State, at the age of 42 years, led the military governor of Ondo State. Mo gbọ́ pé ẹ ṣe kíní kan tàbí tí ẹ pé
as a military governor and one of the retired general. But the one governor. But don't let you we have Ado Ekiti. To one bed all you. And the one governor the same time here. One walk way, one of retired high rank officer in the army who are buying in government house. Could be anybody long go one bed. But I refuse. Then fair happen in military. Come people say you want to disobey senior one. And this one is a retired general. The army. And as a military governor of Ondo State. What they are buying, who want to bring and let it. Money I say no matter a week or not a week. But I refuse. So the pay all report in the numbers. We telling continue on time. Why stand by your work? We know. Because you should be. About your Tony. Yes, it was true. But Kabiyesi, the a way of Ado to pass on. Ní pé ṣé mo kọ́kọ́ yan ọmọ ẹ̀ obìnrin pé kí yẹn máa ṣe regent wọ́n máa ń pè wọ́n. Very young, very beautiful young lady. Nígbà tó yá ló bá ṣàwá sà pé wàhálà yìí ti pọ̀ jù, restriction tó ń fún òun ti pọ̀ jù, òun ṣe kíní ọmọdé lòun, òun ṣe máa lọ máa márì ní kíní gbá àwo tó ń ní ọ̀kẹ́. Pé my secretary to government, Baba, very decent, disciplined, ọmọlúàbí, first class. So what are the records? Procedure wo lẹ máa ń lò? Wọ́n ní kàn pé ọmọ àwọn afọbajẹ pé wọ́n láti ṣèpàdé, wọ́n dẹ̀ láti dìbò, wọ́n lè mọ ta ni wọ́n fẹ́ mú. Oríṣiríṣi èèyàn ti jáde tọ́nà àwọn fẹ́ ṣọba. Mo wá ní kí director of state security nígbà yẹn lọ́hùn, mo ní màá fẹ́ kó jókòó sí meeting wọn yẹn o, kó monitor ẹ̀, kó dẹ̀ record wọn. Wọ́n bá fẹ́ dìbò, a ní èmi lágbájá ẹni báyìí ni mo dìbò fún o, kán record gbogbo ẹ̀, kán dẹ̀ gbé wá bá mi. Lóòótọ́ ọ̀gá mi kan, bàbá wa, ló bá wá bá mi aago 6 láàárọ̀ kùtùkùtù ló wá sílé mi ló wá sí government house. Wọ́n ní Bọ̀dé pé mo mọ̀ pé ọmọ ìlú bíi làwọn. Mo ní mo mọ̀ bẹ́ẹ̀ sà. Wọ́n ní ẹni báyìí làwọn máa fẹ́ kí ó di ìwé o. Mo ní yes sà. Nígbà tí wọ́n dẹ̀ gbé report dé, ẹni táwọn afọbajẹ yàn ó yàtọ̀ pátápátá sí èyí tí bàbá wa bá mi sọ. Mo wá wò pé kí ni tèmi ṣe wá máa jẹ́ o? Táwọn èèyàn bá ní nǹkan táwọn fẹ́ rè, wọn ò ní sọ pé kí lọmọ Èkó yìí wá dàbí irú, àbí kí ló ṣe ìdílé mi ló ń jọba ni o, àbí ta ló ń jọba o? And I thank the Almighty God for being forthright. Wọ́n á lọ report mi ní Northern Barracks fọ́gá mi, General Babangida, pé àwọn bá Bọ̀dé sọ pé báyìí nìkan ṣe o, kò ṣe nǹkan míì ló ṣe o. Ọ̀gá rẹ́rìn tó rọ̀gá mọ̀ mí dáadáa. Ọ̀gá pè mí pé Bọ̀dé, mo ní sà, wọ́n ní gbọ́ kí ló ṣẹlẹ̀ nípa mo ní ṣe rí i pé gbogbo Ondo gbogbo ìgbà tó ń ṣe riot. Ṣé wọ́n sọ máa ń sọ̀rọ̀ nọ́mbà àti àbí wọ́n pè lórí aago? Ṣé wọ́n sọ máa ń sọ̀rọ̀ nọ́mbà àti àbí wọ́n pè lórí aago? Aago ló ti pè mí. Wọ́n pè mí lórí aago ni pé ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀ báyìí lẹni báyìí wá sọ. Mo ní sà, ẹ fi mí síbí, kì í ṣe aṣojú bí ni o, èmi ò dẹ̀ ní ṣàbòsí. Ṣé rí nǹkan tó rí bàbá yẹn wá bá yín sọ, tá a bá dán yẹn wò,
tí iná bá là ń bì òun ò ní dápọ̀ sọ pé òun lòún ṣe o màá wá brief yín sà nǹkan tó ń ṣe kábíyèsí tó wà lórí oyè lénìí òun làwọn èèyàn mú mi mọ́rí kò wá bá mi ìgbọ́ tó máa ṣe kò sí gbogbo bó ti ẹnu tán lé tán àwọn á ṣe báyìí àwọn tó máa gbà tán ṣe ojú mọ́ wọn máa ní rituals tán láti yàn torí ẹ̀hún làwọn èèyàn láwọn fẹ́ ẹni táwọn èèyàn bá dẹ̀ fẹ́ lèmi náà láti fẹ́ kí ìlú lè wà at peace lẹ́ni I'm so happy because each time tí n bá lọ tí n bá rí kábíyèsí á yọ̀ mọ́ mi inú èmi náà á dùn máa kí wọn máa ṣe gbogbo ẹ̀ torí òun lọ́lọ́run yàn ń jọ sí the voice of the people is the voice of God so ọgbà tó ga mi dẹ̀ rí mo dẹ̀ sọ fún pé báyìí ó ní kí n máa bá ṣe tèmi lọ ń tèmi ìgbà tó yá security report dé pé ó ní ìjọ tó bá máa bẹ̀rẹ̀ I think they had about 3 months or whatever tó máa fi ṣe àwọn certain rituals before kan tó inaugurate kan tó ṣe crowning kò sí nǹkan tá a gbọ́ tán I had to call the leaders the elders and àwọn afọbajẹ mo ní can you advance it I can guarantee 2 weeks pé we will make sure pé nothing no disturbance no nothing riot tó máa ṣẹlẹ̀ ní Adó for 2 weeks tẹ́ bá lè sáré ṣe gbogbo ẹ̀ and they did and so he was crowned láti ìgbà yẹn wo gbàdémi ti kúrò l'Ondo 1990 this is 2025 kábíyèsí yìí wà lórí oyè o àwọn aráàlú dẹ̀ yìí ń gbádùn ẹ o and I'm so happy for him because Ọlọ́run ló yàn síbẹ̀ and I thank God that I didn't flip torí kí ló ọ̀rọ̀ military kọ́ leléyìí now this is about civil respectability and the people elected him and they selected him and so he is still their kábíyèsí till today highly responsible respectable formidable young man at that time but he's still there you know so bí yẹn ṣe wá tó lọ ni mi ò dá mo rántí ìkan náà ní Ọ̀wọ̀ tí kábíyèsí tó jẹ́ ńgbà yẹn pàpá yìí wà láyé Alágbègì yìí wà láyé ni bàbá wá bá mi pé kí lòun ṣe ẹni tó ń ṣe yọ òun kúrò mẹ́ẹ̀ wọ́n ṣe ní àpá nígbà tó ń ṣe gbogbo western crisis yẹn secondary school lèmi wà gbà yẹn pé kan ṣàmúsùúrù sà á ṣàwà wò á ṣe gbá wọ́n bá fẹ́ ṣe mi ti gbàgbé ceremony yẹn bí ọlọ́wọ̀ dé iná ń pè ní whatever tí kábíyèsí láti jó káàkiri gbogbo town and the big ceremony on ṣe for years because of the crisis nígbà tó ń gbọ́ pé bàbá wa bá mi torí most of his children were my good friends you know mo ní kábíyèsí ẹ má wọrí ẹ mú sùúrù pé kíní ọlọ́jọ́ dé náà pé tọ́nà máa ṣe ní Ọ̀wọ̀ ẹ lọ ṣe we will give you solid security report ó ní nǹkan tó ń gbọ́ ni pé tí òun bá ti jó jáde ní palace pé bàbá the ex-Olówó bàbá Ọlágbẹ̀gì pé òun máa jó wọbẹ̀ mo ní okay sir ó dàbẹ̀ ṣe sọ ó dàbí ti ẹ̀yìn ẹ̀ ṣáà lọ jó lọ àwa á sì kí ọ palace yẹn eṣinṣin ò tiẹ̀ nílé wọbẹ̀ and you know baba had his time he went around the whole place we make sure that the security people followed him and there was peace to not believe so much in that tradition you know the our people so ó dẹ̀ lọ eventually bàbá dẹ̀ padà sórí oyè àbí so ṣé tàmí náà ni bàbá yìí padà sórí oyè. no Olómilúà ti padà ń gbà yẹn it was a civilian administration ló wà ń bẹ mo rò pé gómìnà Olómilúà ló dá wọn padà síbẹ̀. wọ́n fẹ́ gbé yín wá sí wọ́n fẹ́ gbé yín kúrò lóńdó ṣe dáyọ̀ láti ṣe gómìnà ní Lagos State dáìmì kí ló fà tó fi gbé wọ́n ti àdáṣe wọ́n fẹ́ gbé wá sí kò dáìmì láti gómìnà Lagos State kí ló fà tó wá retain ní lóńdó ṣe dáyọ̀ tó ń gbé yín wá mọ́.
mo rántí gbogbo àwọn àgbààgbà ní Ondo State. You know, at that time it's both Ekiti now and Ondo. Gbogbo ọ̀nà bá dìde o, àwọn papa Chief Olabode, papa the secretary to the federal government, Chief Alaye, gbogbo àwọn ògbóǹtagìrì gbogbo kíní náà bá lọ sí Northern Barracks pé kí làwọn ṣe o. Gbogbo gómìnà tẹ bá mú wá after 1 year ẹ ti gbé wọn kúrò, after 1 year ẹ ti gbé wọn kúrò. Ọmọ tẹ̀dẹ̀ gbé wá sí àwọn fẹ́ràn ẹ̀, kí ló tún ṣe tẹ wá lẹ fẹ́ gbé kúrò, àwọn ṣẹ̀yìn ni. Lọ̀gá bá ní bọ̀dé, what are you doing to the people there that they seem to like you? Mo ní I don't know how, I'm not so ó bá ní okay o, you just continue where you were there, and had my full 3 years in Ondo State. And I tell you what I did, because as a military officer, you have no business in managing civilians, you know. So I read a lot into Baba Awolowo's books, and I came up with a concept of operation. You know, I told you that the 3 arms of government, only 2 lower in the military. The 3rd arm, legislative arm, was never there. You had the executive and the judiciary. So we designed a process to jẹ́ pé we kept in touch with the people. You know, tí ò bá jẹ́ pé àwọn representatives were from their constituencies náà máa lọ máa rí. Àwa náà turn ara wa into that constituencies. Every Monday, first we meet the permanent secretaries as a group. Pé budget tá a ṣe, income tó yẹ kó wọlé, how far have you gone? Ẹni tó bá ti ṣe tí ẹ increase ju iye tí a ti project lọ, congratulate him. Èyí tí ẹ ò bá tó bẹ́ẹ̀, kí ló dé tí wọ́n ò ṣe? What are the inhibitions that you had tó ṣe lè achieve ẹ̀? Ìwọ tó bá dẹ̀ kàn ṣe tí project kan bá dẹ̀ wà lọ́dọ̀ yín, you can, because they were the accounting officers, you know, of each ministries and parastatals. Then on Tuesdays, we had a ministry, one ministry, 1 or 2 will brief, you know, me and my team on what is going on in their ministry, bóyá projects tó ń ṣe, progress of the projects, bóyá ti yẹ kó ti impact àwọn èèyàn àbí kó máa ṣe báyìí, gbogbo yẹn náà máa ti bá wa sọ, you know, on Tuesdays. Then Wednesdays are meant only for the commissioners, executive council meeting. And every Thursday, you know, you can imagine the number of local governments tó wà ń gbà yẹn, both Ondo and Ekiti. We would have to go visiting the local government, had what we call public discussion, you know, with the people. Àwọn á wá á béèrè questions látòrí kábíyèsí, dáadáa àwọn olóyè, àwọn ìyá àwọn màmá ní local government wọn, àwọn ọ̀dọ́, àwọn gbogbo ẹ̀, kò tí ì sí scholarship, iná tọ́nà àwọn fẹ́ ṣe fún wọn ò tí ì tòrò, ajílẹ̀ tó yẹ kán ti gbé fáwọn ò tí ì fáwọn, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà máa sọ. A ní commissioner ó yá bọ́ta síbi o, wọ́n sọ pé ó ti gbé ajílẹ̀ fún wọn, bó ló gbájílẹ̀ sí o, wọn náà wọn ò tí ì rí o. You know, that kind of interaction went a long way with the people, and it was done on a weekly basis. So those are the issues that you know, I got that from Baba's procedure of his style of management. Okay. And it worked. Actually, Chief, Atonodua, Atonodua, Baba, the late Alafin, the late Ondo of Ife. Síjú Adé, àwọn ìlú fún yín ní àtọ̀rọ̀ àtàbóyè ńlá ní nílẹ̀ Yorùbá.
atọ̀nà Oòduà nílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí atọ̀nà Oòduà nílẹ̀ Yorùbá, àwọn kan tẹ ẹ̀kọ́ tí mi ní pé kò sí sàrí pé wọ́n fẹ́ sàríà ní ilẹ̀ Yorùbá, wọ́n kọ́ mọ́ gbé sàríà wá sílẹ̀ Yorùbá o, à ń bọ̀ lórí yẹn. Ẹ jẹ́ kọ́ nípa atọ̀nà ẹ̀. Kí ló fà á? Gbọ́ pé ẹ̀yin lọ́lọ́run lò, Mokines, a gbọ́ pé ẹ̀yin lọ́lọ́run lò láti dá ogun Dákẹ́kẹ́ àti Ifẹ̀ láti dá dúró. Ṣé ẹ lè sọ fún àwọn ọmọ Yorùbá bó ṣe jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run lò láti make sure pé ìjà Dákẹ́kẹ́ pẹ̀lú Ifẹ̀ gbọ́dọ̀ òpin tí kò sí ìjà mọ́ Dákẹ́kẹ́ pẹ̀lú Ifẹ̀? Ó kú ohun sórí nígbà tí gọ́ọ̀mẹ̀ntì bàbá débẹ̀, ṣé mọ̀ pé bàbá Àkàndé ló wà as the governor of Osun State. Bẹ́ẹ̀ni. Ìjà Ifẹ̀ Modákẹ́kẹ́ yẹn was raging and you know, àwọn tó jẹ́ pọ́n dìjọ gbé pọ̀ tọ́jọ lọ sí same primary school, secondary school, the University of Ife, Odùduwà College here was a rallying point for both of them. So ìjà yẹn wá sóòpọ̀ tó jẹ́ pé tí ọwọ́ àwọn Ifẹ̀ bá kí ọmọ Modákẹ́kẹ́ báyìí wọ́n máa yánkì ẹ̀ ni, and the same bí ọwọ́ Modákẹ́kẹ́ bá kan tọmọ Ifẹ̀. So mo rò pé bàbá gọ́vnà gbà yẹn ó wá rò ó pé bí kinní ṣe ń lọ yìí ó ti ń pẹ́ jù, ó dẹ̀ ti ń dà lúrú, ló bá lọ bá bàbá Ọbásanjọ́, who was then the president, pé he will need a federal assistance, pé kí in terms of security kan lè wá. Bí bàbá ṣe pè mí nìyẹn, Bọ̀dé o lọ bá wọn. Wọ́n ní Bọ̀dé òun láti lọ rí gọ́vnà Ọ̀ṣun o, pé kì í have ìwọ làwọn rán lọ nípa ọ̀rọ̀ Ifẹ̀ Modákẹ́kẹ́ yẹn, not a committee o, ìwọ làwọn rán lọ sí bẹ́ẹ̀, pé kí n lọ bá wọn o. Mi ṣe kọrí sí Òṣogbo nìyẹn o. Gbàtí ń dóṣogbo mo rí gọ́vnà. Baba was very nice, very calm man, very civilized and very humane. Wọ́n kó ẹjọ́ yẹn, wọ́n ro gbogbo ẹ̀ fún mi bí gbogbo bẹ̀ yẹn ti ṣe mí ní àánà máa ń kọjá ń bẹ̀. Ó gbọ́dọ̀ rìnrìn. Wọ́n ní in fact professor kan tó jẹ́ ọmọ Modákẹ́kẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ arrest ẹ̀ pẹ̀lú àwọn students kan, wọ́n náà kó bọ̀ dání, wọ́n náà arrest wọn as armed robbers. Wọ́n ní okay sir, pé á dá, torí mi ò wá láti ibẹ̀ yẹn, pé kẹ́ fún mi ní a highly knowledgeable person tó jẹ́ ọmọ Ọ̀ṣun yẹn, tó máa mọ history yẹn, tó á lè join mi, kó jẹ́ àwa méjèèjì la máa ṣe, because kí lèmi máa mọ̀ nípa gbogbo crisis yẹn. So they gave me this permanent secretary, I don't remember his name, local government affairs ní Ọ̀ṣun State ńgbà yẹn. Adẹ̀jókòó, ó fún mi ní history yẹn, how Modákẹ́kẹ́ was established, how the then Ọọ̀ni ńgbà tí crisis bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́, tán òun wá kó àwọn one part wá pé kán wá for security purposes and to secure them, pé kán máa bọ̀, gave them a place to live in Modákẹ́kẹ́, which was a subset now of Ife. So they lived together peacefully, they intermarried, and you know, they grew. And then Mwani, all right, can you make it? Let me meet the Ife group on the first day separately. The second day, I met the Modákẹ́kẹ́ group separately to listen to the grievances and the anger to boil in both parties. Did that the first day, wọ́n lọ. Àwọn tí Modákẹ́kẹ́ náà wá the second day, wọ́n lọ. Ìgbà tó di third day, n bá lọ bá bàbá governor, bàbá Àkàndé, mi ní bàbá, I will need a secured bus. Pé àwọn ní kí ni fẹ́ fi bọ́ ṣe, mo ní between me and you sir, ẹ má jẹ́ ó jáde o. I want both parties
kájíjọ nìṣó ní Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. Bàbá ní Bọ̀dé kí ló wí? Àbò gbọ́ kiri anyway sójà ni ẹ o, àwọn ò lọ́wọ́ nù yẹn o, pé ẹ̀yin ẹ má wọrí sà, we will do the utmost best. So bí gbogbo wọn ṣe dé on the third day, bàbá nìkan wọnú bus, èmi bá jókòó sáàrin wọn, we put the two leaders ti Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ níwájú with the driver. So àwọn tó kù, they were, as we were driving away, gbogbo wọn, they were now discussing, they were talking reminiscences of their secondary school, their university, their families, and tí gbogbo wọn ti túká for a while. I just sat in the middle of the bus, listening to them, appreciating the fact, why can't we continue with this? Kí ló fàjà? Anyway, ngbà tá a débi iṣẹ́ kọ́nà, pé wọ́n wò pé níbo ni bàbá yìí ń gbé àwọn lọ. Here they are in the bus, both Ife and Mọdákẹ́kẹ́. Bá ṣe dé iwájú University of Ife, a ti arrange security tó máa wà pẹ̀lú wa níwájú àti lẹ́yìn, àwọn police, armed police. So the discussion just went quiet instantly. Kò tiẹ̀ sẹ́ni tó béèrè question kankan, kò sẹ́ni tó sọ nothing. If you drop a pin, you will hear. Sorry, tó bá dẹ̀ ti gbáwájú University of Ife báyìí tó drive down, tó mọ̀ pé you hit a roundabout. Roundabout yẹn, if you go right, Mọdákẹ́kẹ́ ló ń lọ. If you go left, you'll be going to Ife. Àti arrange bọ́n ṣe máa lọ, ká kọ́kọ́ lọ visit ti Mọdákẹ́kẹ́. Now there was a small bridge. But she drive going to Mọdákẹ́kẹ́. Èrò. Àwọn obìnrin, àwọn ọ̀dọ́, àwọn àgbà, wọ́n ti kún bẹ́ẹ̀ in thousands. Tó ṣùrù bo mọ́tò wa. Of course, security ti wà. Once there is no attack, we won't counter. So in fact, the police gave us a helicopter that won't fly ahead of us, telling us if there's a booby trap. Okay. So ngbà tí a débi bridge yẹn, we had to slow down. Gbogbo wọn wá súnmọ́ bọ́ọ̀sì, wọ́n bẹ̀rẹ̀ sí yọjú, wọ́n wọ̀ tí wọ́n wò sí, wọ́n wò káàkiri pé wọ́n rí leaders tiwọn, wọ́n rí ti Ifẹ̀, wọ́n rí gbogbo àwọn tiwọn náà bẹ́ẹ̀ pé náà bá bẹ̀rẹ̀ sí pariwo, náà ń kọrin, ẹ̀jẹ̀ ó tán o, ẹ̀jẹ̀ ó tán o, ẹ̀jẹ̀ ó tán o. Bá ṣe drive wọnú Mọdákẹ́kẹ́ lọ nìyẹn o. So for the first time in many years, àwọn ará Ifẹ̀ saw the carnage and the damage tó ti ṣe fún àwọn ará Mọdákẹ́kẹ́. So we went all the way, and tó mọ̀ pé when you get to the end of that road, you will meet the Ife Ondo road. So Baba turn left, now going towards Ife. Now Baba Kábíyèsí, the late Ọọ̀ni Síjúadé, had an estate tó ń sin ìyàwó wọn sí. It was terrible. The experience we had that day, as we got to the center of that estate, mọ́tò bus tá gbé lọ, ó kọ̀ dákú ni. Wàhálà dé. Àwọn tí Ifẹ̀, wọ́n ti ń jó bọ̀. Àwọn tí Mọdákẹ́kẹ́, wọ́n wà lẹ́yìn wa. Wọ́n pé tán bá pàdé ń bẹ̀ yẹn. Mo bá wò kíákíá. The commander of the Hello, àbúrò mi Túnjí Ọlápẹ́ni, ló sáré lọ land helicopter, ló sáré bọ̀ gidigidi, bí má wọrí. Mo bá pe àwọn ọlọ́pàá yẹn, mo ní òkè, gbogbo àwọn jeeps tẹ gbé wáyé, gbogbo èèyàn ọlọ́pàá, ẹ bọ́ta kíákíá. First of all, fire some shots to drive both the Mọdákẹ́kẹ́ boys back and the Ife boys back, because wọ́n bá grab àwọn ará Ifẹ̀ ńbẹ̀ yẹn, kí la fẹ́ sọ? Táwọn náà bá grab àwọn ará Mọdákẹ́kẹ́, táwọn ọmọ Ifẹ̀ bá, kí la fẹ́ sọ? A ṣáà lé wọn sẹ́yìn. La bá ṣáà manage ara wa, about 6 buses, 6 jeeps la kó
Asha nura wa mobesha. Then the bus stopped. Bóyá fuel bad fuel or whatever. La bá lọ. Bá ṣe wá ń lọ. A wọ Ifẹ̀. Àwọn ará Modákẹ́kẹ́ tú. A wá ń rí àwọn ọmọ kan tó wà lórí igi. Those are the early warning. Lórí igi. Lórí igi náà dúró pẹ̀lú bọn. So ngbà tá a wọ t'Ifẹ̀ àwọn náà rí the carnage, a whole street by n'Ifẹ̀ burnt down completely, you know. And if you know Ifẹ̀ well, the palace was not too far from Modákẹ́kẹ́ area. Bàbá ní lóòrò òru báyìí ìbọn mọ́tà tó máa dún gbùàm. Anyway, bá ṣe visit both sides that day, we went back to Òṣogbo. Bá ṣe dé Òṣogbo, bá sọ fún wọn pé good night gentlemen, come and lọlé o, no discussion. Èmi àti máa wá dúró àjókòó pé now àti gbọ́ side méjèèjì àti rí the immediate causes of the conflict and the aftermath of the conflict. The way Tawan projected Lonsin to see peace among these people that have lived together for decades. Báwo aṣáfikùn lukùn aforíkùnrí. Then we came to a conclusion. Okay, for the meantime, we don't have the powers because it's a constitutional issue to create a local government. The Modákẹ́kẹ́ people wanted to detach completely from the southern Ife local government. And the good thing, the young man who was the chairman of the local government of that Ife South, today he is the deputy governor of Osun State. Very nice, very dedicated, very copiously knowledgeable young man, you know. Only local government shall one time here. So he's the present deputy governor of Osun State. Listen, yes. So we had a meeting like suggestion okay, we cannot create a local government because that's what they wanted. Kan separate àwọn lè separate àwọn fẹ́ ní kan lé wọn kúrò ńbẹ̀ ni ńbo náà fẹ́ lọ kó lọ. So àṣà bẹ̀ wọ́n pé okay, let's have an LCDA, you know, from that Ife South local government. They can, you know, tear off and become an LCDA, you know, so that ọmọ iye tó yẹ kó lọ sí account wọn, they can manage themselves until tí gbogbo situation yẹn máa fi lọ. And the next thing we did was that the gentleman who, the professor of Modákẹ́kẹ́, who was arrested and with some students and some weapons, pé kí ọlọ́pàá release ẹ̀, he can't be an armed robber. You know. So Baba bá padà s'Abuja within a week. So Baba, I gave my report to Baba ní bá ní kàn pé gbogbo everybody, and the governor and the Kábíyèsí Ọọ̀ni and the Baale of Modákẹ́kẹ́ and the other leaders. We now met at the First Ladies Conference Room Center there. I presented my report. I told them what I saw and the way forward and the accusations on both sides and all that, and the apologies that must be rendered on both sides to everybody. But Baba anyway, ibi tá ń lọ la dé, ṣé gbogbo yín ti gbọ́? Mr. Governor, are you in support? Àbí kí ló ṣe rí kí ni? Ó ní tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀, òun náà no objection pé kàn sọ bẹ̀ yẹn di LCDA. Then Baba Oni said the same thing. And I remember the Baale, one man who was their lawyer, the lawyer of the Modákẹ́kẹ́, now jumped up. Legal I didn't know, president Lawa. I didn't know when I jumped up. I think the military in me. You better sit down and shut up. You are a lawyer. You won't benefit.
níbo ni ò ń gbé Ìbàdàn, ò ń gbowó lọ́wọ́ wọn, ò ń ṣe gbá, àwọn mélòó ló ti save man professor tán ti fẹ́ charge sí for armed robbery, ṣé ẹbí ẹni àbí kinní kan, just sit down my friend. So gbogbo wọn kú sẹ́rìn, ó bá yà jókòó ẹ̀, bàbá bá ní òkè o Bọ̀dé á ti gbà o, then wọ́n ní baálẹ̀ Mọdákẹ́kẹ́ wá ń sọ pé òun náà ọba méjì kì í gbàfin, ẹ máa fún kàkà kí òun náà máa fún kàkà pé baálẹ̀ ni ẹ o, òun ṣọba o. Baálẹ̀ Ọọ̀ni, he remains the primus inter pares, pé o lè sọ pé wọ́n lọ́ba o, kò yá máa baálẹ̀ ni ẹ o. Aṣá àṣegbè for lasting hours because we started about midnight, and then bàbá ní Bọ̀dé tó bá ti dàárọ̀ la kó lọ sí Mọdákẹ́kẹ́ kó lọ inspect building yẹn, tó bá ti dá pé report back and tell the governor so they can immediately exercise. Ṣé wọ́n pé since that day títí dìsí kò sí gbàùgbàù kankan mọ́ ní Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. So in the usual time tá à ń campaign káàkiri tá a bá ti lọ ni bàbá ní Chief Bọ̀dé o pé àwọn fẹ́ wọ́n nà mí ní kinní kan o. Èmi kò wo pé. Bàbá ò lọ kàn fẹ́ ọ̀nà yín, bàbá ò lọ kàn fẹ́ ọ̀nà yín. Bàbá ní Ọọ̀ni. Ọọ̀ni ìdílé tó ní. Ó láwọn dúpẹ́ o, ó ní gbogbo ẹ̀ látijọ́ yẹn àwọn ò gbọ́ ìbọn kankan mọ́, àwọn ò gbọ́ báyìí mọ́, àwọn ò gbọ́ kinní bá wọn. Àwọn ọ̀dọ́ náà máa ọ̀nà mi o, wọ́n máa ṣe bí ọ̀rọ̀ Atọ̀nà Oòduà ṣe, mi ò tiẹ̀ kọ́kọ́ kò yé mi gbogbo bó ṣe ń ṣe, but Láìdé, one of my officers, national zonal organizing officer, who is from Ẹdẹ, very knowledgeable in Yorùbá, ó sọ pé bàbá ẹ̀yin lẹ máa tan àtùpà níwájú Oòduà, our progenitor, ó ní nǹkan tó. So later I became extremely very grateful for the honor, and so that stuck on my head, and it wasn't by my making, but we thank God that at least we were able to bring peace, initiated by their governor Baba Akande and supported by Baba President Obasanjo, and with our own team, especially that permanent secretary. I'm going to find out what was his name, because his name must appear in my memoirs. He was exact, he was brilliant, he told the truth about the situation in that. So bí ọ̀rọ̀ Atọ̀nà Oòduà ti ṣe wáyé nìyẹn. Bọ́lá ṣe lò yín àti Peace Pàṣẹ Mọdákẹ́kẹ́ pẹ̀lú ìfẹ́ nìyẹn. Yes. Ibi tí Atọ̀nà Oòduà ti jáde nìyẹn. Ibi tó ti jáde nìyẹn o. Gẹ́gẹ́ bí Atọ̀nà Oòduà ilẹ̀ Yorùbá sà, wọ́n ní àwọn Yorùbá wọ́n ní pé wọn ò fẹ́ ṣàríà nílẹ̀ Yorùbá. Kí lẹ rí sí? Lórí nǹkan tí mò ń sọ, torí nílẹ̀ Yorùbá ìwọ jẹ́ Mùsùlùmí o, eléyìí jẹ́ Christian o, tọ́dún bá dé à ń ṣe ni o. A ní ọlọ́pàá ò lè mú wa bọ́dún bá dé, bó bá dìgbà Kérésì olúkakú ló máa jáde, ló máa jó sọ́tún á jó sósì. Tó bá dìgbà Ramadan àbí tí wọ́n bá ń ṣe iléyá, gbogbo wa náà lájìjọ máa ṣe pọ̀. So ńgbà tẹ́ bá lẹ fẹ́ gbé ṣàríà wá sí ilẹ̀ Yorùbá, ara nǹkan tí mo sọ pé àwọn òyìnbó gbé gbèkúgbè náà rí mọ́lẹ̀ nílẹ̀ Nàìjíríà o, tribalism and religious bigotry. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá a là ń sọ́nsìn? Ńgbà tẹ́ bá tún gbé ṣàríà dé sìn, kí ńgbà tẹ́mi tiẹ̀ kéré náà máa ní ṣàríà, wọn náà máa dá ṣẹ̀ríà fún ẹni pé tọ́wọ́ bá bà ẹ́ á nà ẹ́ fẹ́ nà ẹ́ fàya. Kò sí pé ó ń lọ sòyìnbó gangan kóòtù lọ́ọ̀yà kan máa di kinní kan mọ́rùn. Ẹ̀gbọ́n tó tèmi tẹ̀lé, ẹ̀gbọ́n mi obìnrin, Muslim ló fẹ́,
mo rán òun àti ọkọ ẹ̀ wọ́n lọ sí hajj ṣé máa wá kọ pé kì í ṣẹ̀gbọ́n mi mọ́ ni tá bá dìgbà tá bá lọ ṣọ́ọ̀ṣì á lọ ṣọ́ọ̀ṣì tó bá dìgbà tó bá máa ṣe léyà àádìjọ lọ á lọ ṣe fàájì lọ́dọ̀ wọn kò sí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ẹ̀tàn ní níjọ́ tó lọ ẹ bá dẹ̀ wọlé ṣé níjọ́ tá à ń bọ̀ ṣé ọlọ́run tí ó béèrè lọ́wọ́ ọlọ́run pé mo fẹ́ jẹ́ mùsùlùmí àbí mo fẹ́ jẹ́ christian àbí mo fẹ́ jẹ́ ti ìbílẹ̀ kò sẹ́ni tó ń béèrè ṣùgbọ́n olódùmarè sọ nǹkan tí wọ́n ò bá nígbà má ṣe fọmọlàkejì ẹ̀ love your neighbor as yourself kò sọ pé your tribal neighbor no love your neighbor as yourself so gbogbo àbòsí tá à ń wá káàkiri kiri wọn let religion be personal to you that's all has no bearing whatever in governance for God's sake ẹ̀tàn láti fi ń ṣe gbá la fi ń ṣàwo la fi ń ṣe gbá gbogbo ẹtí ó ti tó gẹ́ àníkànsọ̀lú dẹ̀rọ̀ káwọn àwọn èèyàn ró jẹjẹ káwọn ọmọ ọ̀dọ́ tó ń jáde ní skul sí wọn bá lè kọ́ṣẹ́ ọwọ́ kán lọ sí kán ríṣẹ́ ṣe aṣọ títí there is nothing wrong kí gọ́ọ̀mẹ̀ntì kán dá skill acquisition program sílẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ kọ́ṣẹ́ tailor tó fẹ́ kọ́ṣẹ́ gbá tó fẹ́ kọ́ bọ́n ṣe ń administer nǹkan Jonathan started it ní research center lóṣòdì yẹn they were recruiting people and ìjọ graduation nǹkan tó máa ṣe fún ẹ equipment tó yẹ tó máa lò náà máa fún ẹ lọ́fẹ̀ẹ́ that is the support they had so much money set aside for this skill acquisition and you know in Germany I saw this school Tony just basically ẹmọ tó fẹ́ ṣe tailor èyí tó fẹ́ ṣe mason èyí tó fẹ́ ṣe carpenter èyí tó fẹ́ ṣe bakery èyí tó fẹ́ ṣe there was a school tó máa lọ train wọn give them the tools. Like technical college. Yeah, like the old trade center. Yeah, the old trade center. Nísìnyí kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀ mọ́ àwọn ọmọ yẹn yahoo kọ́mọ yẹn máa yíwèé oníwèé náà máa lọ tọwọ́ bọ account aláccount gbogbo ìranù yẹn là ń ṣe káàkiri and it's growing it doesn't augur well for our great nation. Kò sí ìlú náà tó máa tán ní irú èèyàn àwọn èèyàn wa ta ní go anywhere in the world tó bá ní the best professional kìíní kan in any field of endeavour wọ́n bá jẹ́ mẹ́ta one of them will be a Nigerian. So kí ló dé kí la ṣe. So lọ́rọ̀ kan ṣá ẹ̀tọ́ ní sàríà kí wọ́n gbé sàríà wá sí support. kọ́ má gbé wá o kọ́ má gbé sàríà kankan wá o. ẹ ṣe. kó kakú jókòó ara ẹ̀ síbi tó bá wà àwọn ò fẹ́ o. The last one baba kí lẹ rí sí Nàìjíríà tó fi sí BRIC tó pé bóyá kí wọ́n ti pé we are not fully member BRIC. Níbo ni ẹ. Tí Russia pẹ̀lú àwọn tí Russia BRIC tí Russia China tó wà ẹ kí ni ẹ rí sí. Pé tí ọ̀rọ̀ Nàìjíríà pẹ̀lú wọn. Because wọ́n kàn fi Nàìjíríà sí kí wọ́n fi gbé wọ́n fi Nàìjíríà sí fìdí ẹ because we are not fully member we are not fully member we are a fully member. Sórí ànílé ò tí ì tòrò àti ràn káàkiri bí ìgbín kí là ń wá mẹ́ o kí ló kàn wá mẹ́ o nǹkan tí ò bá ní mò ń jẹ wá sílé ká jókòó ara wa jẹ́ o for example ìwọ wo electricity wa very disgusting very destabilizing now America ní project kan gas pipe láti bọ̀ ní LNG náà fa gas on pipe yẹn through Nigeria all the way to Niger all the way to Libya and across to Europe. Owó tá máa pa mẹ́ 18 gas turbines ni Ọbásanjọ́ rà lẹ́ o
tó yẹ kán lè fi gas pipe kán fi máa fi fire gbogbo turbine sanra o that will give us almost 12 million megawatts till today kò sí kankan tó fire tó ṣiṣẹ́ o. We paid 16 billion naira cash on the deliver 18 gas turbines since 2006 or so. TTDC, not one single one, no fire o. To le produce. Okay, láti jọ́dọ̀ di wà ńbẹ̀ kí náà ṣe. Gbogbo wọn náà, it's not a matter, I am giving an observation. Governance is, there must be a continuum. Yes, Baba Obasanjo bought those things, established it. Àwọn gas pipe tó yẹ kó lọ sí gbogbo bẹ̀ ṣe ń gbà yẹn. Okay, let some body. Nǹkan tó mi sọ ni pé tí bàbá bá ìjọba hand over lé competent person lórí pàtó kó mbẹ. Wọ́n yóò ní báyìí. So bàbá bá ní gbogbo ní ká blame fún for his own selfish interest. Láì lè kàkún. Oh, no, not selfish. I think in the concept of managing everything, you know, if you, as an engineer, if you have, you are part of a project, it's not part or partial complement. You must look at every aspect of it. The construction, what are the needs to máa fire àwọn turbines yẹn? Níbo ni gas máa gbà wá tó máa fi ṣe? The turbines are there till today. He handed over to Yaradua. He handed over to Yaradua. Àwọn eléyìí náà tán dé bẹ́ńsìn kò sí ìgbà tí Buhari wà ń bẹ̀. Kò síjọ́ kan tó fi sọ̀rọ̀ wípé gas turbines kankan wà níbí kankan. Kò jọba sọjọ́ lónìí. It's our own property. Mistake, Losio. Yaradua was a very, very intelligent, very highly educated. Nǹkan tó dé ló dé sí o. Torí, and he was a thoroughbred Nigerian. He wasn't involved in tribalism in any format. I can tell you that because I was the director general of his campaign. What do you expect for them to take all this sick? Can I expect? Many could not mind those Bàbá òun ṣe doctor. Bàbá kì í ṣe doctor. Òun tó lóun fẹ́ ṣe. Òun náà ti rò wípé wọ́n ti ṣe kò ṣe pé kò lọ sí hospital. Okay, ní èyí tá a wá ń sọ gbogbo àwọn tá à ń sọ ń sìn. Ṣé lábò sí àrùn lára? Ṣé bí gbogbo ọ̀nà bá ti ṣe pápá ìlú òyìnbó kan náà ń dúwá bá tó ń gba stem cell tó ń gba kinní kan cell tó ń ṣe kinní kan dis àbó rí wọn. So èèyàn kankan ló máa ṣèlú. It's a collective responsibility, the quality of people. You see, my take, Adagun, my take is simple. Ní pé the electoral process tá à ń lò is absolute non-entity. It is rubbish. Rubbish. They go to the extent of manipulating all the results. And I am ashamed that Mohammed is still there as the head of the INEC. What is he doing? They bought a system. On the day of election, you said you had a glitch. Look, Amazon, you are lying. There was no glitch. You switched off the damn system. That was what the Amazon company said. When you let switch it off, listen, you are to deliver all results from the polling station onto the server.
I had voted ta dúró ana wọn ṣe nísìnyí ìbọn náà ṣe ń deliver ẹ̀ sọ̀hún ẹ̀hàn ní débẹ̀ wọ́n ní ìranù manipulation ta yìí ń ṣe níjọ́sí náà yìí ń ṣe. So you keep putting people who were not elected by the people. Kí la expect? Let's get ká sọ bó ṣe yẹ ká sọ. There's nothing at this time. I'm at the 8th floor of life. Why should I be afraid of any human being? Ẹ jẹ́ ká lọ tún ṣe ká tún tò. The electoral process is absolute non-entity. It is rubbish. Ọ̀nà jẹ̀ǹdẹ̀ owó wọ́n ṣe gbogbo ẹ̀ pé kọ́ lè ṣe ká lè. Look at little Ghana, the same system tá à ń lò làwọn lò now. Before the results came out finally, the president who was there acknowledged pé àwọn ti lose. Tiwa kọ́ yẹn. You know, these are human errors, this human madness tó ń dà wá rú. Èèyàn kan ò lè wá ń bẹ̀ for life. There will be a time tó máa ṣe bá tó máa ṣe and you live. Let the will of the people prevail. I'm with you. Kí lèmi tún ni mo fẹ́ dì? Mo wà lọ́mọdé, o ò fakọyọ, wà ní gìrìpá, o ò dábìrà. Ṣé ńgbà tó wá dògbò nǹkan gi ló wá ń ṣẹ́jú pàkópàkó bí akọ́ká? Ṣé gbà ẹ́ láàárọ̀ darúgbó ń sunkún ọmọ? Kí là ń wá? Let's say it the way it should be said so we can correct the madness. That nation is gifted. That nation can benefit a lot. Human resource, bokula isansan, mineral resources, agricultural resources. Gbogbo ẹ̀ la ṣe gba gbogbo kí ló dé? It's not a blame for one person, but it has become now a generality of the madness tó ń bá gbogbo wa jà. Gbogbo nǹkan tó ń ṣe ń pàtì wa. Ìjà kí ló ń fàjà? Tara wọn náà lé káàkiri. Bàbá ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ yín gan-an ni pé àpè yẹn jẹ́ wa. Kó ní pé kájí fáínà kìíní gbogbo mo rí kíní kan níwà yín bóyá ìgbàgbọ́ ni kò yé mi bóyá ìgbàgbọ́ ni àbí ọmọlúwàbí ló fà á. Gbogbo àwọn tó ń rọ̀ǹgì tí gbogbo ọmọ kan rọ̀ǹgì táìmù tí ẹ pé tí ẹ fi ní problem pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì táìmù yẹn. Gbogbo àwọn tó rọ̀ǹgì tẹ́ pé nǹkan tẹ́ ẹ̀ ṣe tó ń dà lé yín lórí táìmù pé gbogbo wọn sì yẹ pé include bàbá tó pé wọ́n ti pé bàbá Bánàjọ́ gbà tí ẹ jáde láti tó wọn tèmi mọ́tà bàbá Bánàjọ́ wọ́n gbà lọ sí church tó gbogbo tẹ́ ẹ̀ nípa bàbá Bánàjọ́ bí láti kan mi ò rí pé ní ẹni tí ì gé bàbá Bánàjọ́ àtọ̀. Bàbá Bánàjọ́ sọ dáa yẹ pé ẹsẹ̀ kìnnìún lọ́pọ̀ ẹsẹ̀ lébèjì táìmù yẹn bàbá yẹn sọ táìmù yẹn bàbá jẹ́ pé ẹ sáàpù throughout ní táìmù yẹn bọ̀ ní ìsìn gbogbo ọdún mọ̀ gbọ́ sí bẹ́yìn sọ látẹ̀kọ́ yẹn mi ò rí pé ẹ ti ẹ bí onígbàgbọ́ mi ò rí pé ẹ ti ẹ ní kankan pé ẹ ti ẹ gbogbo tó ti rọ̀ mí tó lọ bí tó ń pàṣẹ mú lọ pé lọ sí kí láìṣẹ̀ láìrò táìmù ẹ̀kọ́ sí kankan tẹ ẹ ti ẹ ní kankan ìgé tí wọn kí ló fà á. O gbọ́ bí bàbá mi àti màmá mi ṣe máa ń kọ́ wa lórin kan ńgbà tí ń kéré. Wọ́n ní fìjà fọlọ́run jà fọwọ́ lẹ́rán fìjà fọlọ́run jà fọwọ́ lẹ́rán. Sórí àbòsí ẹ̀dá ò lè gbé kú bá ṣe ń jí tá à ń sùn tá à ń lọ tá à ń bọ̀. Olódùmarè ni kó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aládùúrà kan tá a máa ń gbọ́ pé lílọ la tún lọ Olódùmarè kéèyàn Ọlọ́run má jẹ́ kéèyàn pàdé èṣù, Ọlọ́run má jẹ́ ká pàdé nǹkan tó máa nìyàn lára ju tí ò ní lè gbé lọ o. Kí Olódùmarè kò sẹ́ni tí ò dẹ́ńṣẹ̀ o. Kọ́lọ́run dáríjì wá, àkóbá àdábá Ọlọ́run má jẹ́ àrí o. Èṣù lé èṣù ta kọ́lọ̀ má jẹ́ àrí. That's all. You know, tí Olódùmarè bá dẹ̀ fẹ́ lò ẹ́, he will take you to his own spiritual desert where you will learn the awesome powers tí Olódùmarè ní. Tí Ọlọ́run ò ní pé ilé ayé yìí bó ṣe wà straight line ni kò ní pàdé bí ò ní pàdé gbá. It is in the darkness of life
tó báyìí ní ìbẹ̀rù Olódùmarè, you will get on. A ṣe mọ́ rò pé ó ti tán ni. Tán dé tán ní mi ń celebrate criminality pé mo lọ síwájú church nínú church pé kí lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó dá mi sí. Mi ì gé lẹ́sẹ̀, mi ò gé lórí, ojú mi ò fọ́, ìyàwó mi ò sá lọ, àwọn ọmọ mi ò sá lọ. Ọpẹ́ ńlá ni. I have seen the topmost mountain in that country, and I have seen the worst valley being in the prison yard. And the experiences of both would now redetermine your relationship with your co-Nigerians. Ẹ mú sùúrù o, ẹ ṣe eré o, ẹ ṣe eré o, torí ọjọ́ kan ń bọ̀ tí ò ní lè gbápá ò ní lè gbẹ́sẹ̀ mọ́, ó lọ nìyẹn o. So nǹkan kí nǹkan tó bá lè ṣe láti sọ̀lúdẹ̀rọ̀, please get it done. Kó ṣe pé àwọn èèyàn alátakò ní sí wọ́n máa wá. Ṣé èmi wọlé tí ni mi ò tí rí, kí ni tí rí, but mi ò bínú, kò síjà, torí fìjà fọlọ́run jà fọwọ́ lẹ́rán, fìjà fọlọ́run jà fọwọ́ lẹ́rán. That's my upbringing, and I thank the Almighty God, and I will recite this particular verse in the Bible, the 2 Timothy, chapter 4, verses 6 to 8. Nígbà tí time tó fún Paul, ó ní, I have fought the good fight. I have run my race. I feel like I'm being poured out like a drink, that I am now ready to waiting for the day of resurrection to receive that golden prize from the Almighty God. So that is my final stay. And I want to thank you for the opportunity always granted for us to chat, to discuss, because this will become historical. Àwọn kan á gbọ́, àwọn kan á tún bú wa, àwọn kan á tún sọ pé ẹ kú iṣẹ́ o, but èyí tó wà lọ́kàn mi ni pé iṣẹ́ tó lódùmarè rìn mi lèmi máa ṣe. Yes. You went to Supreme Court to go and challenge it, that Supreme Court said, hey, Chief Olabode, Supreme Court. So, time sign any check what the contract that in time àwọn alábòsí pọ̀, àwọn alábòsí pọ̀, àwọn kẹ́ni má ní, àwọn abínú ẹni, pé kí ni tiẹ̀ ti jẹ́, kíní kan. Nígbà yẹn tó bá rí gbogbo àwọn Ọ̀nànúgà tó ń bá Bọ́lá ṣiṣẹ́ sìn, àti Minister of kí ló ń jẹ́ náà, this young man from Ekiti, Délé Aláké, òyìnbó ńláńlá náà máa kọ́, Bode George stole kíní kan in the MPA, 2 billion naira missing, kíní kan, as if I am the managing director. I was just a part-time executive. I mean, I wasn't an executive chairman. I was a part-time chairman of the board. And what we achieved in our time, ló mú dẹ́ndẹ́wó wọnú MPA lẹ́nìí, because we looked at the operation, and the executive director of operations made a recommendation wípé kán jẹ́ kí ká gbé gbogbo àwọn terminals yẹn, kán give it out to private enterprises, kán lè máa run ẹ̀, so that gbogbo owó ẹ fẹ́ maintain jetty o, ẹ fẹ́ ra crane o, ẹ fẹ́ ṣe gbá o. So competition wà lára àwọn tó ń gbé ọkọ̀ wọn wá, to know which jetty do you want to go. A jetty that is functional and has all the thing, ìyẹn attract ẹ. So MPA now, without spending a penny operationally, are making humongous amount of money. So kí ló yẹ ká gbà for that?
wọ́n gbé wa lọ, wọ́n ní contract kan wà, wọ́n sign kinní kan, pé tó kọ memo wá fún wa sí board meeting, executive director engineering, wọ́n gbé wá court o, executive director finance, wọ́n gbé wá sí court o. Kọ́ṣà borúkọ olúwo ẹ̀jẹ̀ ni, but Olódùmarè jókòó sórí ìtẹ́. Èèyàn lè fẹ́ yẹn kù láyé, but at the end, it is the report of the Supreme Court ló wà important. Wọ́n ní ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀? Where was the crime? We should never have been taken to anything, to any court. In the meantime, àwọn tó súnmọ́, àwọn tó gbẹ́kẹ̀lé, ìgbẹ́kẹ̀lé èèyàn zero ni o. Ìgbẹ́kẹ̀lé ọmọlúàbí ọmọ èèyàn odó ni o. Àwọn tó rò pé àwọn máa dúró lẹ́yìn ẹbí ké ní irọ́, àwọn ganan máa fún ẹ ní ké o. Pé kíní kan à ń ṣe là ń celebrate criminality. Because I expect Obasanjo time as the president that time, kó mọ̀ pé ṣe nǹkan. Nothing. Kó mọ̀ pé bí politics náà fẹ́ lò ní fún. Ẹ̀wẹ́ ara kiri bàbá wo lọ́wọ́ ṣe tọ́dọ̀ jù sẹ́wọ̀n, wọ́n ló fẹ́ ṣe kú. Kí ni gbogbo wọn ṣe? Àbí oríṣiríṣi ọ̀bẹ́njọ́ kó erin kó máa èyí tó jù nù pé kọ́ èèyàn tí àláwọn ọmọ ẹ̀ kọ́ ọmọ wọn máa ṣe dáadáa, kẹ́bí ẹ̀ dẹ̀ fẹ́ràn ẹ̀, káwọn ọ̀rẹ́ ẹ̀ fẹ́ràn ẹ̀, kí wọn náà fẹ́ràn wọn. Èyí tó kù téèyàn ń ṣe láyé nìyẹn. Ibikíbi tí bá fẹ́ ṣeré lọ, kí n ṣeré lọ kí n padà. Ó ti tán o. Gbogbo ẹ ti di history sí, bọ̀dá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí èébú tán bú mi o. Nígbà yẹn kò sí orúkọ tán pè mí o. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sorry, my great uncle, great grand uncle was Abat Macaulay. He was in and out of prison when he was fighting for the liberation of Nigerians from the British. So, Olúẹ̀bánlé ni. Abánlé ni o. Bàbá wọn ti bọ́ mo rí pé ṣùgbọ́n ojúmẹ̀ wọ́n invite ní káwájọ́ ní so kàmá expect ọjọ́ kan máa sọ pé ọmọ member of PDP o. Torí jọ́kíjọ́ tí n bá ti kúrò ní PDP báyìí mò ń lọ́lé ni o. Kí ni mo wá lọ sí pátì wo ni mo tún fẹ́ lọ? Kò sí any political party tó dàbí tiwa. Àwọn èèyàn wa ní àbòsí tó wà lára wọn, àfi kẹ́ni má ní àfẹ̀mí kò dẹ̀ tí èèyàn kan, kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀fẹ̀mí. Gbogbo wa la ní. Kókó lan. Ọmọ mi kan wà ní New York. Ó ń kọ́ síbi ó lóun láìkí ń gan, ó dúpẹ́ bí máa sọ mí, ó kọ́ síbi ń sìn. Ó lóun láìkí ń gan, ló kọ́ síbi New York ló ń gbé láwọn ọmọ mi kan wáyé. Ó lóun láìkí ń gan. Ká dúpẹ́ bá mi kí o, òun náà dàgbà o. Ẹ ṣé bàbá. Ẹ ṣé gan. Ẹ ṣé pé a pè yín, ẹ jẹ́ wa. Adúmọ̀ máa pè yín, adúmọ̀ máa yín pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run. Àmì o. Adúmọ̀ máa yín pẹ́pẹ́pẹ́pẹ́. Thank you. Ọlọ́run ká pè yín, ẹ jẹ́ wa o. Ẹ ṣé gan. Wọ́n máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o, ẹ dẹ̀ máa ṣoríire o. Same journey to Nigeria, sir. Yes, o ṣé. Agbára Ọlọ́run. Thank you. Thanks a million, sir. Ẹ ṣé gan. All right o. Thank you. Ẹ̀yin wa ẹ ṣe fún ti ètò ìní àwọn bàbá atọ̀nàlẹ̀ Yorùbá, former military governor Ondo State, Chief Olabode George, àwọn bàbá sọ̀rọ̀ tán yẹn. So please ẹ lọ digest gbogbo ọ̀nà tó yẹn, ẹ lọ ọ̀nà tó everything, ẹ dùgbò ẹ̀ wá pín ètò ẹ̀ káàkiri àgbáyé. Ẹ ṣe gan bẹ́ẹ̀ ṣe mọ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá. Àwọn bá ṣe máa ń mú àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Nàìjíríà wá sí ètò yìí nìyẹn. Fún ìwọ tí o bá ti follow wa, please go and follow wa, kẹ share it yẹn, kẹjẹ káwọn èèyàn mọ̀ pé Akọgun ọmọ Abagun máa ń wà lórí ètò gbogbo gbà, àti ẹ máa mú àwọn oríṣiríṣi àwọn èèyàn wá tẹ máa gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ ṣé gan, mo dúpẹ́ fún èyí tí wà ní látàrọ láti bẹ̀rẹ̀ ètò yìí. A máa rí yín bá ẹ̀nà ẹ̀ máa bá mi rí, àwọn ènìyàn máa rí yín bá. Ẹ ṣé gan, mo dúpẹ́. Akọgun ọmọ Abagun lèmi jẹ́, Akọgun Oòduà, Akọgun Túndé Ọmọlólú, the London celebrity blogger.